your face, Jesus, I become. Somebody declare, say, let's give up already. Somebody say, you're the light. As I look your face. Somebody declare it.
evaporated on the gleams of light. You're the light that makes my face shine bright. As I look your face, I become the light. Where's darkness at the side of light? Evaporated on the gleams of light. You're the light that makes my face shine bright, so bright. And as I look your face, I become the light. Imole kuku parada. Imole kuku parada. Imole kuku parada. Imole kuku parada. Somebody say, let there be light in the name of Jesus. Everybody say, evaporated. You're the light that makes my face shine bright. As I look your face, Jesus, I become. Somebody declare, say, evaporated. Somebody say, you're the light. As I look your face, somebody declare it. Imole, Abomilamu tẹ́lẹ̀ rẹ́gùn.
ṣe lórí ẹran tí ó dá ọgbọ́n ó jọ ọgbọ́n lọ o. Ẹ tètè ṣàtúnṣe o. Kò sẹ́ni tó lè wá mi rán sọ́nù. Ẹran tí Adéládúrà ò gbà. Ọlọ́run wá síbẹ̀. Ẹsẹ̀ ti pọ̀. Àwa ni lóyè wá wò káwọ́ wà lọ́la. Ọlọ́run ṣì ń bẹ̀ bí ìta. Ìwà mímọ́ sọnù. Ìwà mímọ́ sọnù lára Adéládúrà ò gbà. Ó sọnù nínú ìjọ. Ẹsẹ̀ ti pọ̀. Ó sọnù láàrin ọkọ pẹ̀lú ìyàwó. Ẹ̀jẹ̀ á ṣàtúnṣe kò tó pẹ́. Kò tó pẹ́. Ìfẹ́ ìkọ̀kọ̀ ń gbé lékè sí nílé Olúwa. Àwọn kẹrẹ̀ bá ìjọ. A ò lẹ́mí ìdáríjì. Ojoojúmọ́ là ń ka bàbá wa tí ń bẹ lọ́rìn tó ń yòdì nínú òdì yíyàn. Látún ti ń ké porúkọ Olúwa. Báwo làdúrà ṣe fẹ́ gbà o? Ó tọ́jú Olúwa ń bẹ bí ìtàtijọ́. Àwa la ò sí bàbá. Ẹ jẹ́ sí ìtàtijọ́. Ìwà mímọ́ sọnù. Ẹ jẹ́ ká ṣàkíyèsí. Adéládúrà ò gbà. Ẹ̀ṣẹ̀ ti pọ̀ jù lọ́wọ́ gbogbo wa. Àwa la ṣílẹ̀kùn. Ẹ̀yin gangan lẹ́ṣílẹ̀kùn fẹ́ṣù. Ìwà mímọ́ sọnù. Onígbàgbọ́ Adéládúrà ò gbà. Èpo títọ́. Ẹ̀ṣẹ̀ ti pọ̀ jù lórí pẹpẹ. Ẹ̀yin lẹ́ṣílẹ̀kùn. Òtítọ́ pinlẹ̀ ìjọ wa. Ìwà mímọ́ sọnù. Kápẹ́ òtítọ́ lè jẹ́. Adéládúrà ò gbà. Ìran Ọlọ́run ò sí níbẹ̀. Ẹ̀ṣẹ̀ ti pọ̀ jù lórí pẹpẹ. Ẹ̀já wọlé lẹ́ṣílẹ̀kùn. Wo ènìyàn ẹja yí padà. Tàbó Olúwa rìn nígbà tá a bá nu mọ́lẹ̀ ọ̀rọ̀ rẹ̀. Ìmọ̀lẹ̀ tó ọ̀nà wa yìí ó ti mọ́lẹ̀ tó. Dídùn tó ọ̀rẹ́ bàtà bá ń ṣe fẹ́rẹ̀. Wọn yóò máa bá wa gbé àti àwọn tó gbẹ́kẹ̀ wọ́n lé. Ságbẹ́kẹ̀lé ọ̀nà mìíràn kó sí lábẹ́ ọ̀run láti láyọ̀. Adéládúrà ò gbà. Sọnù lórílẹ̀ ẹ̀ṣẹ̀ ti pọ̀ jù lórí pẹpẹ. Ẹ̀yin lẹ́ṣílẹ̀kùn. Àwa ń gbé irọ́ lẹ́kẹ̀ẹ́ àfòtítọ́ sára. Sọnù. Ó sọnù nínú. Adéládúrà ò gbà. Ó sọnù lọ́pọ̀ ayé ìbá. Ẹ̀ṣẹ̀ ti pọ̀ jù lórí pẹpẹ. Ẹ̀yin lẹ́ṣílẹ̀kùn. Ẹ̀jẹ̀ àti àwárí ìwà mímọ́. Ìwà mímọ́ sọnù. Adéládúrà ò gbà. Ẹ̀ṣẹ̀ ti pọ̀ jù lórí pẹpẹ. Ẹ̀yin lẹ́ṣílẹ̀kùn fẹ́ṣù. Ó sọnù o. Ìwà mímọ́ sọnù. Ó sọnù. Adéládúrà ò gbà. Aṣojú Olúwa. Ẹ̀ṣẹ̀ ti pọ̀ jù lórí àtúnwọ̀nà. Ẹ̀yin lẹ́ṣílẹ̀kùn fẹ́ṣù. Ẹ jẹ́ ká tún ọ̀nà wa ṣe. Jésù jẹ́ láéláé láyéláyé. Ìhùwàsí yín mélòó mi kọsẹ̀. Ọ̀pọ̀ aṣojú Olúwa. Ẹ tètè kíyè sára. Gbogbo Kìrìsìtẹ́nì pátá láṣojú Olúwa. Ẹni tá ń porúkọ Jésù mọ́. Ẹni agbójú okùn lé tí ò jẹ́ ní agbá. A ò lè fọkàn tán ọpọlọ. Abomilámù tẹ́lẹ̀ rẹ́gùn. Ṣé fẹ́ dolúwa ni? Ẹ̀hún gbàṣẹ Olúwa ṣe lórí. Ẹran tí ó dá ọgbọ́n ó jọ ọgbọ́n lọ o. Ẹ tètè ṣàtúnṣe o. Kò sẹ́ni tó lè wá mi rán sọ́nù. Ẹran tí Adéládúrà ò gbà. Ọlọ́run wá síbẹ̀. Ẹ̀ṣẹ̀ ti pọ̀. Àwa ni lóyè wá wò káwọ́ wà lọ́la. Ọlọ́run ṣì ń bẹ̀ bí ìta. Ìwà mímọ́ sọnù. Ìwà mímọ́ sọnù l'Adéládúrà ò gbà. Ó sọnù nínú ìjọ. Ẹ̀ṣẹ̀ ti pọ̀. Ó sọnù láàrin ọkọ pẹ̀lú ìyàwó. Ẹ̀jẹ̀ á ṣàtúnṣe kò tó pẹ́. Kò tó pẹ́. Ìkọ̀kọ̀ ń gbé lékè sí nílé Olúwa. Àwọn kẹrẹ̀ bá ìjọ. A ò lẹ́mí ìdáríjì. Ojoojúmọ́ là ń ka bàbá wa tí ń bẹ lọ́rìn tó ń yòdì nínú òdì yíyàn. Látún ti ń ké porúkọ làdúrà ṣe fẹ́ gbà o. Ó tọ́jú Olúwa ń bẹ bí ìtàtijọ́. Àwa la ò sí bàbá. Ẹ jẹ́ sí ìtàtijọ́. Ìwà mímọ́ sọnù. Ẹ jẹ́ ká ṣàkíyèsí. Adéládúrà ò gbà.
la ṣílẹ̀kùn. Ẹ̀yin gangan lẹ́ṣílẹ̀kùn fẹ́ṣù. Ìwà mímọ́ sọnù. Onígbàgbọ́ Adéládúrà ò bá. Èpo títọ́ ẹsẹ̀ ti pọ̀ jù lórí pẹpẹ. Ẹ̀yin lẹ́ṣílẹ̀kùn. Káfòtítọ́ pinlẹ̀ ìjọ wa. Ìwà mímọ́ sọnù. Kágbé òtítọ́ lè jẹ́. Adéládúrà ò bá. Ìran Ọlọ́run ò sí níbẹ̀. Ẹsẹ̀ ti pọ̀ jù lórí pẹpẹ. Ẹja wọlé lẹ́ṣílẹ̀kùn. Wo ènìyàn ẹja yí padà. Tàtàbọ̀ Olúwa rìn tàtà àbànúmọ́lẹ̀ ọ̀rọ̀ rẹ̀. Fún ìmọ̀lẹ̀ tó ọ̀nà wa yìí ó ti mọ́lẹ̀ tó sì dùn tó ọ̀rẹ́. Bàtà bá ń ṣe fẹ́rẹ̀, wọn yóò máa bá wa gbé ọkàn wa ṣe. Àti àwọn tó gbẹ́kẹ̀ wọ́n lè ságbẹ́kẹ̀lé ọ̀nà mìíràn kó sí lábẹ́ òun láti láyọ̀ nínú Jésù gbẹ̀dá gbẹ́kẹ̀lé. Ìwà mímọ́ sọnù. Adéládúrà ò bá. Sọnù lórílẹ̀ ẹsẹ̀ ti pọ̀ jù lórí pẹpẹ. Ẹ̀yin lẹ́ṣílẹ̀kùn. Àwọn ń gbé irọ́ lékè àfòtítọ́ sábẹ́. Sọnù. Ó sọnù nínú Adéládúrà ò bá. Ó sọnù lọ́pọ̀ ayé ìbáṣẹ ti pọ̀ jù. Ó sọnù lọ́pọ̀ ayé àpọ̀. Ẹ̀yin lẹ́ṣílẹ̀kùn. Ẹ jẹ́ àṣàwárí ìwà mímọ́. Ìwà mímọ́ sọnù. Adéládúrà ò gbà. Ẹ̀ṣẹ̀ ti pọ̀ jù lórí pẹpẹ. Ẹ̀yin lẹ́ṣílẹ̀kùn fẹ́ṣù. Ó sọnù o. Ìwà mímọ́ sọnù. Ó sọnù. Adéládúrà ò gbà. Aṣojú Olúwa. Ẹ̀ṣẹ̀ ti pọ̀ jù lórí àtúnwọ̀nà. Ẹ̀yin lẹ́ṣílẹ̀kùn fẹ́ṣù. Ẹ jẹ́ ká tún ọ̀nà wa ṣe. Ẹ ò lè bo orúkọ Jésù jẹ́ láéláé. Share the program. Láéláé ìhùwàsí yín mélòó mi kọsẹ̀. You are Ọ̀pọ̀ welcome. aṣojú Olúwa. Ẹ tètè kíyèsára. Gbogbo Kìrìsìtẹ́nì Pastor pátá Johnson, you are welcome. láṣojú Olúwa. Ẹni dáhùn porúkọ Jésù mọ́. Ẹni agbójú Yeah, ogun lé. Musa, you are welcome. Tí Degede ò jẹ́ Solomon, ní you are àgbá. welcome. A ò lè fọkàn tán ọpọlọ. Abomilámù tẹ́lẹ̀ rẹ́gùn. Ṣé fẹ́ dolúwa ni? Ẹ ń gbàṣẹ Olúwa ṣe lórí rẹ̀. Ẹran tí ó dá ọgbọ́n ó jọ ọgbọ́n lọ o. Ẹ tètè ṣàtúnṣe rẹ̀ o. Kò sẹ́ni tó lè wá mímọ́ sọnù. Ẹran tí Adéládúrà ò gbà. Ọlọ́run wá síbẹ̀. Ẹ̀ṣẹ̀ ti pọ̀. Àwa ni káyọ̀yé wa wò káwò wà lọ́yà. Ọlọ́run ṣì ń bẹ̀ bí ìta ìjọ. Ìwà mímọ́ sọnù. Ìwà mímọ́ sọnù l'Adéládúrà ò gbà. Ó sọnù nínú ìjọ. Ẹ̀ṣẹ̀ ti pọ̀. Ó sọnù láàrin ọkọ pẹ̀lú ìyàwó. Ẹ jẹ́ àṣàtúnṣe kó tó pẹ́. Kó tó pẹ́. Ìfẹ́ ìkọ̀kọ̀ ń pè lékè sí nílé Olúwa. Àwọn kẹrẹ̀ bá ìjọ. A ò lẹ́mí ìdáríjì. Ojoojúmọ́ là ń ka bàbá wa tí ń bẹ lọ́rìn tó ń yòdì nínú òdì yíyàn. Látún ti ń ké porúkọ Olúwa. Báwo làdúrà ṣe fẹ́ gbà o? Ó tọ́jú sí. Olúwa ń bẹ bí ìtàtijọ́. Ọlọ́run sì rí bí irúgbìn. Àwa la ò sí bàbá. Ẹ jẹ́ sí ìtàtijọ́. Ìwà mímọ́ sọnù. Ẹ jẹ́ ká ṣàkíyèsí. Adéládúrà ò gbà. Ẹ̀ṣẹ̀ ti pọ̀ jù lọ́wọ́ gbogbo wa. Àwa la ṣílẹ̀kùn. Ẹ̀yin gangan lẹ́ṣílẹ̀kùn fẹ́ṣù. Ìwà mímọ́ sọnù. Onígbàgbọ́ Adéládúrà ò gbà. Èpo títọ́ ẹ̀ṣẹ̀ ti pọ̀ jù lórí pẹpẹ. Ẹ̀yin lẹ́ṣílẹ̀kùn. Káfòtítọ́ pinlẹ̀ ìjọ wa. Ìwà mímọ́ sọnù. Kágbé òtítọ́ lè jẹ́. Share the program. Adéládúrà ò gbà. Ìran Ọlọ́run ò sí níbẹ̀. Ẹ̀ṣẹ̀ ti pọ̀ jù Just go lórí pẹpẹ. Ẹja wọlé lẹ́ṣílẹ̀kùn. Wo ènìyàn ẹja yí Bible padà. study. Tàtàbọ̀ Olúwa Hours rìn life. tàtà àbànúmọ́lẹ̀ ọ̀rọ̀ rẹ̀. Fún ìmọ̀lẹ̀ tó ọ̀nà wa yìí ó ti mọ́lẹ̀ tó sì dùn tó ọ̀rẹ́. Bàtà bá ń ṣe fẹ́rẹ̀, wọn yóò máa bá wa gbé ọkàn wa ṣe. Àti àwọn tó gbẹ́kẹ̀ wọ́n lè ságbẹ́kẹ̀lé ọ̀nà mìíràn kó sí lábẹ́ òun láti láyọ̀ nínú Jésù gbẹ̀dá gbẹ́kẹ̀lé.
Jésù Olúwa wa. Amen. Ayé ológo ní àṣálẹ́ yìí. We give God glory this evening. Ọba tó pọ̀ nípa àti agbára. God who is so powerful. We appreciate all you people that you join us this evening. Dúpẹ́ lọ́lọ́run fún ẹ̀yin tí ẹ darapọ̀ pẹ̀lú wa lálẹ́ yìí. God bless you in the name of Jesus. Kọ́lọ́run kó bùkún yín. This evening, Ní ìrọ̀lẹ́ yìí, we are going straight à ń lọ sí to our topic. Kókó ẹ̀kọ́ wa. Òun náà ni olórin ti gbé jáde yẹn. He is a musician I bring out this evening. Ìwà mímọ́ Holiness ó ti sọnù. has already lost. A wò ó pé kílódé àdúrà ò fi gbà nínú ìjọ Ọlọ́run. Why prayer is not being answering in the church. A wò dáadáa wípé kí ló dé tí Ọlọ́run kò fi dáhùn àdúrà mọ́. We search what is the cause that God is answering prayer again. Àwa sọ pé kí èmi àti ẹjọ́ wúwo lónìí. We are here that we should search for it this evening. Kí ló dé tí àdúrà ò fi gbà mọ́ Why prayer is not being answered again nínú ìjọ Ọlọ́run. in the church today. Kì í ṣe ìjọ Ọlọ́run nìkan. Not the church only. Kílódé àdúrà gan tí wọ́n gan gbà nínú ilé ò fi gbà. Why the one you are praying in your house is not being answered. Tí àwọn ìránṣẹ́ Ọlọ́run gbà fún ẹ kí ló tí ò fi gbà. The one the minister of God and pray for you, why it's not being answered. Ibẹ̀ là ń lọ lónìí. That's where we are going this evening. A dẹ̀ ní gbogbo ọjọ́ Sunday báyìí la máa mú wá nírọ̀lẹ́ fún wákàtí kan. We'll be bringing life to you direct to your house every evening on Sunday like this. A bẹ̀rẹ̀ báyìí ní aago méje kọjú ogún ìṣẹ́jú, a ó dẹ̀ parí ní aago mẹ́jọ kọjú ogún ìṣẹ́jú gẹ́gẹ́. Start by 7:20 and we end by 8:20. Gbogbo ìwọ ọmọ Ọlọ́run, You children of God, gbé Bíbélì ẹ, carry your Bible. jẹ́ ká jọ ṣàṣàrò. Let's discuss. Lákọ̀ọ́kọ́, But first, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ọmọ Ọlọ́run I thank in the lap of you tí children of ẹ God pàdé wa that you meet us nínú ọjọ́ Olúwa in the day of the Lord, èyí tó kọjá lọ yìí, the one we just concluded, tá a parí ní àárọ̀ yìí. that we concluded this morning. Ó kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run níbi gbogbo I greet you all, the children of God, tí ẹ join wa. that you join us. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run I appreciate you gbé bó ṣe dí tó yẹ. with the situation that surround it. A rí àwọn kọ̀ọ̀kan tó fún wa ní ọrẹ tó sẹ́dọ̀rẹ́ sí wa láti ibi gbogbo. We thank you for the people that send offering and the thanksgivings, Mo sì ṣèlérí láti gbàdúrà fún wọn. and I promise to pray for them. Mo sì mọ̀ pé ìyanu máa ṣẹlẹ̀ nínú ayé wọn. And wondrous things will happen in their life in Jesus' name. Mo gbàdúrà fún ìránṣẹ́ rẹ Sunday Àjàdí. Pray for Sunday Ajadi. Ó fi ọrẹ ránṣẹ́ Send his own offering ní orúkọ Jésù. in the name of Jesus. Gbogbo ìṣòro tí ayé rẹ ń là kọjá Every battle that you might be passing through, yóò já sí ògo nínú ayé rẹ. amen. Ọwọ́ májẹ̀mú Ọlọ́run The covenant hands tí of gbé God, ní ga yóò wọnú ayé rẹ lọ. amen. Ní orúkọ ti Jésù. Amen. Mo fà ọ́ lé Ọlọ́run àpòstọ̀ àbáwọlá lọ́wọ́. Amen. Ò ní dààmú. Amen. Ìpinnu Ọlọ́run ó ṣiṣẹ́ lórí rẹ. Amen. Mo tún gbàdúrà fún ìránṣẹ́ rẹ náà, Pray for his servant, Pastor Samson Adébọ̀wálé. Samson Adebowale, Òun náà fi ọrẹ ránṣẹ́. to send his own offering. Ọwọ́ Ọlọ́run kó wọnú ìpè àtiṣẹ́ ìránṣẹ́ rẹ. Amen. Ìlérí Ọlọ́run yóò ṣẹ lórí ayé rẹ o. Amen. Mo gbàdúrà fún ọ àṣẹ ìrọ̀rùn lórúkọ Jésù kó tì ọ́ lọ́wọ́ báyìí. Amen. Yóò sì dára fún ọ. Amen. Mo tún gbàdúrà fún ìránṣẹ́bìnrin Ayọ̀lédámilọ́lá. Pray for your leader Milola Òun náà fi ọrẹ ránṣẹ́ to send his own offering bí gbogbo ẹ̀sìn le tó nígboro yìí. with all those
that happened, wọ́n tún fi ọrẹ ránṣẹ́ sí wa send his own offering láti fi dúpẹ́ fún ọjọ́ Olúwa tá a parí. in appreciation to the day of the Lord we just concluded. Ọlọ́run nínú àánú rẹ̀ God in his mercy, wọ ìránṣẹ́bìnrin náà this lady, ó gòkè nínú ìran rẹ̀. amen, Nígbà tó bá tó àkókò àti ìyàn rẹ̀ ò ní ṣìyàn. amen, Ọlọ́run àpòsítọ̀ babalá lórúkọ Jésù yóò ṣojú rẹ̀ yóò mọ́lẹ̀ sí ọ lára. amen, Ògo rẹ̀ yóò sì farahàn. Ó dúpẹ́ lọ́wọ́ ìdílé Mrs. Adédèjì we appreciate the family of Mr. Adedeji. Fúnmiláyọ̀ láti ọ̀nà fi ọrẹ ránṣẹ́ sí wa. Yeah, he is to send his offering to us. I appreciate that. We appreciate you Ibi tó o ti mú where you are taking it. lórúkọ Jésù àgbàdo ò ní wọ bẹ̀. Amen. Ọlọ́run Joseph Ayọ̀délé Babalọ́lá nínú àánú rẹ̀ ó máa ga sí i. Ó ní rílẹ̀ láíláí. Ìmísí ọ̀run yóò wọnú ayé rẹ̀. Ògo Ọlọ́run yóò farahàn. Ó sì máa rí àánú gbà. Nínú ayé ò ní dààmú nínú ayé. Jésù Olúwa wa. Bí ọ̀rẹ́ wa bó ṣe ń wọlé. As he's coming in, Bẹ́ẹ̀ náà la máa gbàdúrà gbogbo àwọn tó rántí wa ní àkókò yìí àbí ó yẹ ká gbàdúrà fún. yes, we need to pray for them. Nígbà tí èèyàn bá lè rántí ìjọ lákòókò yìí Someone can remember church at this tí wọ́n ti moment gbogbo ìlú ayé pa yìí. that the whole world is being closed. Ọmọ Ọlọ́run ni wọ́n o. They are children of Ọmọ God. Ọlọ́run ni wọ́n o. Children of God. Yóò dára fún yín o. Appreciate ẹ o. Ògo Ọlọ́run yóò farahàn nínú ayé yín. Inú wa dùn gan o, yóò dára fún yín. Ní òní This evening, à ń lọ síbi kan tó ní agbára. we are going to a place so powerful. Ohun tí màá fi bẹ̀rẹ̀ gan What we start with òun ló wà nínú ìwé Kólósì. is in the book of Colossians. Colossians chapter 3 Colossians chapter 3, verse 1. ẹsẹ̀ kìíní ibẹ̀ and 2. sí ẹsẹ̀ kejì ibẹ̀. Bí a bá ti jí dìde pẹ̀lú Kristi, ẹ máa ṣàfẹ́rí àwọn nǹkan tí ń bẹ ní òkè ẹ máa ṣe àfẹ́rí àwọn nǹkan tó ń bẹ lókè níbi tí Kristi gbé wà níbi tí Kristi gbé wà tí ó jókòó ní ọwọ́ ọ̀tún Ọlọ́run. tó jókòó ní ọwọ́ ọ̀tún Ọlọ́run. Ẹ máa ronú àwọn nǹkan tí ń bẹ lókè Nítorí ẹ̀yin ti kú a sì ti fi Kristi ní ọ̀run. In heavens. Kí ló fà á lónìí What is the cause today tí ìwà mímọ́ fi sọnù? that the holiness is not being found in the church? Nítorí pé àwọn onígbàgbọ́ àṣàfẹ́rí ohun tó ń bẹ ní ọ̀run mọ́. Because we Christian faith, we do not seek those things from above. À ń ṣàfẹ́rí ohun tó ń bẹ ní ayé. We are seeking those things from on this earth. À ń sáré kiri fún ti ayé. We are running after the things of this earth. Kí ló gba ìwà mímọ́ lónìí? What take out the holiness from us? Ẹ̀ka tí nìyẹn. nítorí ẹ̀yin ti kú Yes. a sì ti fi ìyè yín pamọ́ nínú Kristi nínú Ọlọ́run. 4. Nígbà tí Kristi Yes. ẹni tí í ṣe ìyè wa yóò farahàn. Yóò farahàn. Nígbà náà ni ẹ̀yin pẹ̀lú yóò farahàn pẹ̀lú rẹ̀ nínú ògo. Nínú ògo. A gbàgbé ògo tí ìkẹyìn. We forgot the last glory. À ń léwu rádaràda ayé kiri. We are pursuing the ephemera of the things of this world. Ohun tí ò lọ́lá nínú ayé. Thing that is not being honored. Ohun tá a fi ilẹ̀ nínú ayé lọ́jọ́ kan. Thing that we are going to leave behind on this earth.
ó sì gba ìwà mímọ́ lọ́wọ́ wa. He take away holiness from us. Kí ló dé tí ìwà mímọ́ ò fi símọ́ nínú ìjọ lónìí? Why the holiness is not before the church again? Nítorí pé àwa ìjọ gan à ń wá tó ń bẹ nínú ayé ju àwọn tó ń bẹ nínú ayé lọ. Even the church are seeking the thing on this earth than those people in the world. À ń sáré fún ohun ti ayé a sì gbàgbé ohun ti ọ̀run. We are running after the things of this earth and we forget God. Ìwà mímọ́ sọnù. Holiness is lost. Àwa sọ pé àdúrà ò gbà. And we are saying prayer is not being answered. Ìwà mímọ́ sọnù. Holiness is lost. A ní àdúrà kò gbà. And we say prayer is not being answered. Bẹ̀rẹ̀ láti inú ìjọ tí tọ́lọ́run tọwọ́ mi dálẹ̀. Right from our church. Nígbà tí a bẹ̀rẹ̀ ìjọ yìí. When we start the church. Ọlọ́run fún aláǹfààní láti bẹ̀rẹ̀ nínú ilé kékeré kan nínú Òṣogbo Grammar School. God give us the privilege to start from in a house right from Òṣogbo Grammar School. Níjọ́ tá a bẹ̀rẹ̀. The day we are going to start. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. We thank God. Ọlọ́run mú a bẹ̀rẹ̀. God make us to start well. Pẹ̀lú gbogbo kó tó jẹ́ mímọ́ níwájú Ọlọ́run. With all things that is holy in the presence. Ààrùn kankan bí ngbà tá a bẹ̀rẹ̀ ìjọ yìí. We did not think anything when we start this church. Gbogbo èrò wa fún ìpè àti iṣẹ́ ìránṣẹ́ ni wípé. Our thinking for the ministry that. Ọkọ̀ sí ìjọba Ọlọ́run. A vehicle to the kingdom of God. Ntòlúwa pè nìyẹn. That is the name God call it. A sì dúró nínú ẹ̀. And we stand by it. A sì ń gbàdúrà. And we are praying. Ní àwọn àkókò kan. On one occasion. Tí a bẹ̀rẹ̀ ìjọ yìí. That we start this church. Àwa mẹ́jọ la bẹ̀rẹ̀ rẹ̀ lọ́jọ́ náà. There are 8 people that we start the church together. Tá a sì ṣe àkọ́kọ́. That we do the first service. A ṣe ní ọjọ́ Thursday. Did on Thursday. A sì fi bẹ̀rẹ̀ ààwẹ̀ 50 ọjọ́. We started with 50 days fasting and prayer. Fasting and prayer. Tí a máa ń tí ó jẹ́ pé ìrọ̀lẹ́ la máa ń wá láti break. We always come in the evening to break. Nígbà tó di ọjọ́ Sunday. On Sunday. Nínú àwa mẹ́jẹ̀ẹ̀jọ. Among the 8 people. Àwọn mẹ́rin tó wá láti Èkó wọ́n ti padà sí Èkó. 4 that come from Lagos they return back to Lagos. Ìyá kan àti ọmọ rẹ̀ tó wá wọ́n ti padà ṣọ́ọ̀ṣì wọn. One mother with his own children if return back to their church. Arákùnrin kan tó kù. One man that remained. Òun náà ti padà ṣọ́ọ̀ṣì ẹ̀. He too went back to his church. Níbi tá a ti ń ṣe ìṣọ́òru. Where we are doing the vigil. Ká tó bẹ̀rẹ̀ ṣọ́ọ̀ṣì. Before we commence the church. Nínú ilé tá a ti ń ṣe ìṣọ́òru. Where we are doing the. Ibẹ̀ ti kún. The place already jam-packed. Ó ti kún. It's already jam-packed. Láwọn àkókò yẹn. On that moment. Nínú ìṣọ́òru kò sí tọ́lọ́run ò ṣe. There's nothing God didn't do there. Ènìyàn kú tí ẹ gbé wá bẹ̀ tọ́lọ́run jíǹde. Someone have died and rose up again. Àìmọye testimony ní gbogbo agbègbè àti àdúgbò. There are a lot of testimony within the local crown. Àìmọye àwọn tí Sátánì ti bá ti wọ́n jẹ́ tọ́lọ́run tún ṣe. There are many people that Satan have destroyed a lot. Àwọn ènìyàn máa ń retí ìṣòro ọjọ́ mẹ́ta yẹn tó máa ń parí oṣù ni. People do wait for those wait for the vigils. Ṣùgbọ́n gbà tá a bẹ̀rẹ̀ ṣọ́ọ̀ṣì. But by the time we start the church. Dọ́gbọ́n mi ò rí ẹnìkan ṣoṣo nínú ìṣòro. My father could not see anybody from that do come to vigil. Títí dòní o. Up to date. Mi ò rí ẹnìkan ṣoṣo láti ìṣòro yẹn. I have not seen anyone from that vigil. So ìwọ ìránṣẹ́ Ọlọ́run tó bá tọ́lọ́ bá pè dáadáa. You minister about that God that call you. Wọ́n rò pé bóyá ìbí ìwà tó yẹ pé tó o bá fi lè dájọ́ lẹ̀ níbìkan bí kò dájọ́ lẹ̀ ní ojú ní òkè fíà ní ìsìn lóṣogbo kọ́ àmọ́ gbé mọ́ bí tá a wà yìí àwọn kan bí ìdajì ò ní wá. Establish a church in around Okefia, you come to randomly as I hear with
There are some people who will not follow you down. torí àwọn kan wà environmental church ní church ó bá ju àlẹ́ environment wọn ò lè lọ. There are people, if the church is not in the environment, they cannot follow you. torí wọn ò lè lọ bìkan torí ìjọ tí wọn bá àwọn ò mọ ìjọ kankan láti koríbọ̀ ìjọ kan láti gbàdúrà ọ̀tán. They don't know anything that just to pray. They just enter any church they like. ìkíní nìyẹn nígbà ayé àwọn bàbá wa. On the day of our father, kó o tó lè wọ inú ìjọ ọlọ́run. before you can enter any church, ọlọ́run á fi yẹn báyìí. God will show you. ṣùgbọ́n lónìí But today, gbọ̀ngbọ̀n kan wájọ kan lọ náà lẹ́gbẹ̀ẹ́ ilé mi ni. just find a church to enter in my own house. irú ìjọ wo ló wá lọ. Which type of church do you attend? abẹ̀rẹ̀ sí àwẹ̀ yẹn bẹ̀rẹ̀ sí lọ. And the fast continue. ní ọjọ́ sunday yẹn On Sunday, arábìnrin kan péré ló wá sí church ìjọ náà. A woman- kí ni ìwé tí wọ́n gbé kiri 1000 ní obìnrin kan ló gbé wá ọmọ kan. we distribute our be 1,000. Out of 1,000, only one woman came. èmi ọmọ yẹn lájọ gba àwẹ̀. I and that woman, we fast together. èmi ẹ̀ náà lọ ọkùnrin àti obìnrin ni It's àwa ma- méjì náà ni. We are man and women. It's only her and I. gbogbo àkókò yẹn During that time, bá a bá fẹ́ jọ máa ṣe nǹkan burúkú àpò àmọ́ ṣe. if you want to be committing fornication, we'll be doing it. ṣùgbọ́n a dúró nínú ìwà mímọ́. We stand in holiness. ọmọ yìí gan ó yí padà. And the lady turned ó a new ó leaf. dúró nínú ìwà mímọ́. We stand in holiness. a jọ ń gbàdúrà. We pray a together. jọ wá ní ọ̀sán á break. We come in the afternoon and in the evening. ibẹ̀ lábàá gbọ́dọ̀ wà bá mi tọ̀jà tó gbàdúrà. He will come and meet me with us. ayé gan wò ó gbà náà wípé ṣe èso nífẹ̀ẹ́. People are thought that he's not going to. Our father will marry. sàṣàlẹ̀ tí ò fẹ́ máa ro nǹkan burúkú gbà náà. Many people are thought have a negative thought then, ṣùgbọ́n but àwa ń sá fún ìpìlẹ̀ tó dára. we are laying good foundation. àwa ń fẹ́ ìpìlẹ̀ tó We dára. are looking for good foundation. torí tí yẹn bá bẹ̀rẹ̀ láti ìpìlẹ̀ wàhálà ni. If those such evil things ọkàn ò start, tiẹ̀ sí mbẹ̀. my mind is not there. ọkàn tiẹ̀ gan ò sí mbẹ̀. Our mind is not à there. ń gbàdúrà gẹ́gẹ́ bí ọmọ ọlọ́run. We are praying as the children of nígbà God. òye àwọn èèyàn bẹ̀rẹ̀ sí wọlé. When it comes, people begin to ọlọ́run dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ rẹ̀. and God began to do His wonder. ohun tí mo rí ni wípé What I discovered, kò sí gbogbo àwọn yẹn nígbà náà. Those- ẹ jẹ́ sọ fún ẹ ń bá porúkọ Jésù láàrin wákàtí kan yóò rí dáhùn. whosoever that call the name of Jesus Christ in 1 hour, he will receive the answer. màmá kan ó máa ń ta aṣọ A ní woman- Alẹ́kùn ọdún. A woman who used to sell clothes in Alekodo then, ó máa ń gbé aṣọ kọjá níwájú church gbà náà always nínú oṣù. pass through Osho then. ó ru aṣọ yìí ó rú kirikiri ó rú ojoojúmọ́ la máa ń rí ìrọ̀lẹ́ àti rú lọ àtúrí padà. He always carried his clothes up and down. ó kàn déédéé yà sínú church ìjọ kan He ní. just entered the church where we are gathering. ìwà mímọ́ ló sọnù. His holiness that lost, kì í ṣàdúrà ní ọgbà. not a prayer that's not answered. àdúrà tí ò bá dẹ̀ sí ìwà mímọ́ kò lè gbà. A prayer without holiness cannot answer. torí ẹ̀ la fi ń sáré kiri lónìí. And that is why we are running scatter. bí ìyá yẹn sì yà wọnú church báyìí. As the woman entered the ó church, gbé ẹrù rẹ̀ síta. ó darapọ̀ mọ́ fún 20 minutes. he just entered the church with 20 minutes. ló bá sọ fún mi ó ní dáàdì torí àwa méjì náà là ń gbàdúrà. It's because olóṣì kẹta I'm the third one. arábìnrin yẹn lóṣì kẹta gbà tó wọlé. He, the woman that seller, he is the one. n bá gbàdúrà fún And Father pray for ló bá her, lọ. and he went away. ojú 2 hours ló ti parí Just kíní àwa tí ó kọ́ sọ̀rọ̀. 2 hours, ló padà dé he come back. ló ń gbé kíní okùn lásán tó fi di kan ló ń gbé bọ̀ àti He's coming ṣákáṣáká with yẹn. a tray that used to carry the loads. ẹrù tó ti ń gbé kiri láti bí ọ̀sẹ̀ mẹ́rin. It's the load that is being carried up and ó down. dẹ̀ ta tán pátápátá láàrin wákàtí méjì. Sell everything within some 2 hours. bó sì dánmọ̀ ìjọ nìyẹn. That's how they become the member of the church. àìmọye àwọn ọmọ ọlọ́run There are many children of God. ẹni tó fẹ́ lọ ìlú èbó ni. So many that want to go to the abroad. àwọn tó lọ ìlú èbó wọn lọ wẹ́rẹ́pẹ́. Many people that want they travel abroad. gbogbo ẹ̀yẹn tiẹ̀ wọ́n fẹ́ máa sasọ́nà gbà náà mọ̀ pé tó bá di sasọ́nà yóò lọ ìlú èbó. They die. ẹ bá di jọ àkọni yóò lọ ìlú èbó. Whosoever that join choir or usher will travel abroad. everybody wá ń lọ bó sì wù wọ́n. And everybody is going. ìyanu bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ There are miracles nítorí pé a pa ìwà mímọ́ mọ́. because we keep holiness. ìwà mímọ́ We keep holiness. ó ńlá fi bẹ̀rẹ̀ ìpè àti iṣẹ́ ìránṣẹ́. That is the foundation of ìwà mímọ́ la máa ń wàásù. We preach the holiness. ìwà mímọ́ ni. We preach a holiness. fi yéra wájú dọ́nà yìí wípé We make it to tó understand. o bá fẹ́ nǹkan kan níwájú ọlọ́run If you see something in the presence of ó pa
para rẹ mọ́ Keep yourself. àwọn èèyàn dẹ̀ gbọ́ And people hear, wọ́n dẹ̀ ń ṣe and they are doing it. bó bá rí ẹlòmíì tó wà ní ẹsẹ̀ burúkú tó bá dé báyìí wọ́n ní so eléyìí padà. So if you see some people that are sinning in very tedious sin, àìmọye àwọn ọmọ Ọlọ́run tó dọmọ ìgbàlagbà. there are many that become safe people. ara àwọn tó ṣèfù gbà yẹn tí ò lọ́mọdò ní. There are people that are safe then that is not going. ó ní Dikin Akínkọ́ládé. He is Dikin Akinkolade. Ọlọ́run ló arrest yẹn ló. It is God that arrests him. tó bá jẹ́ pé inú ayé ló sì wà ní. If he's in the world, Jésù o àwọn ẹ̀yún kídìí ò lè fi kọ̀ǹpútà sí. he can he can work in computer ó dẹ̀ fi system. gbogbo ẹ̀ lẹ̀ pátápátá. He left everything and put everything aside. ó títí dòní. And up to date, ó dẹ̀ fi lẹ̀ pátápátá. he released everything. àìmọye àwọn ọ̀dọ́ tó wọlé. There are many youth that come in. wọ́n fi ẹ̀ṣẹ̀ wọn lẹ̀. They leave their sin. gbogbo wọn pátá. Every one of them. ajẹ́wọ́ níwájú Ọlọ́run. They confess before God. ìyanu ṣẹlẹ̀. A miracle. ògo ń farahàn. Glory appear. bẹ́ẹ̀ ni bùbá kan wá gbà náà wọ́n di oyún ma nínú ó máa gbóyún kiri ni. There's a woman that came to church then. bẹ́ẹ̀ ni ó wọnú chọ́ọ̀chì ó padà báyìí ó pariwo ní. As he entered the church, he shouted. lótìtọ́ àti lódodo ọmọ inú yẹn ni yóò yè ṣùgbọ́n bí. Truly, the woman, the baby inside her is not alive, but he gave back to that baby. tó ti gbé kiri láti bí ọmọ 20-something years tó gbé tán di ẹrù burúkú lẹ́yìn. He has been carrying that baby for many donkey years. àìmọye àwọn iṣẹ́ agbára. There are many different kind of. àgbàdúrà kọ́nà tó máa ṣe yà. We didn't pray before God. This has a wonder. ìwà mímọ́ yẹn la dí pẹ̀lú. We deal with holiness. a dí pẹ̀lú ìwà mímọ́. Deal with holiness. bẹ́ẹ̀ ni èmi gan mi ò níyàwó tàbí ẹ o. Then a father didn't have a wife. ìyàwó mi ti ṣe first wife ó ti ṣaláìsí gbà náà kò mi ò níyàwó. First wife, our father is already bẹ́ẹ̀ rest in the Lord. kò sẹ́nìkan tó wojú ẹnìkan. Nobody can look my eyes. bó o bá wọ ọdún kiri báyìí ìbẹ̀rù. Enter, you fear. kò sẹ́ni tó bẹ́ẹ̀ tó lè jalè nínú ìjọba náà. Nobody can come to church and steal. gbogbo wa ní ọkàn kì í ṣe pé èèyàn lè yàgbọ́ ọjà rẹ ṣùgbọ́n ẹ kò tí o bá fi nǹkan sínú church báyìí bó bá dé ní 20 days 20 ó bá ń bẹ̀. If you forget something in the church after 20 days, you still meet what you forget in the church. a dúró nínú ìwà mímọ́. We stand in holiness. ṣùgbọ́n ńgbà tó yá But when it comes, àwọn ìránṣẹ́ Ọlọ́run èké dìde. there are many false ministers. wọ́n dojúkọ ìpè. They wage war against the ministry. àwọn ọmọ náà tí ò dẹ̀ gbọ́n. And the children that are novice, wọ́n yí àti wọn. they follow them. wọ́n á lọ bá bàbá mi lé. They will go and meet some. wọ́n á ní sójú lásán ni nìkan fi ń ṣẹlẹ̀ ní ìjọ. See, is it natural? àwọn tó wà ní oṣù lásán tẹ̀ rí ìyanu báyẹn. Those that ẹ mọ̀ pé oògùn ló ń lò. don't know is using a wọn ò charm. mọ̀ pé wà mímọ́ jó oògùn lọ. They don't know that holiness is more than charm. wọn ò mọ̀ pé wà mímọ́ ló ń ṣiṣẹ́. They don't know that his holiness is working. làwọn ìyá náà bá ń kọ́ ọmọ wọn. And the children, they are taking up their children. ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó ti lọ ìlú èbó. Many children that have traveled abroad. tó yẹ pé pẹ̀lú gbé wọn lọ pẹ̀lú wà mímọ́. This ministry make them to travel abroad with làwọn òbí holiness. wọn ń fóònù wọn. And their mother phoned them. wọn lóògùn ní bàbá lọ́la ń lò. Their Babalala is using a charm. ẹ mọ̀ pé mọ́ o. Don't call him. gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run yẹn lónìí. All the ministers of God today. gbogbo Ọlọ́run ti ń ṣe ìdájọ́ fún. And God is judging them today. torí ọ̀pọ̀lọpọ̀ wọn ní lé àwọn ọmọ yẹn kúrò nínú ìgbàgbọ́ dùn. They are the one that chase out those children, one that has been saved. ìwà mímọ́ pẹ̀lú ìgbọràn. Holiness with obedience. ọmọ kan fẹ́ lọ ìlú èbó ńgbà kan. Someone to travel abroad. Ọlọ́run dẹ̀ gba físà fún. God collected ó visa. ṣe gbogbo ẹ̀ fún. Do everything. mo dẹ̀ sọ mo ní Olúwa sọ wípé God said. ohun tó Olúwa bá wí la máa tẹ̀lé. Whatever God said, that's what we follow. bó o sì ń lọ yìí. As you are going, bó o sì ń lọ yìí. as you are going, mo bẹ̀ ọ́ torí Ọlọ́run. I beseech you in the name of God. Olúwa ní kó o gba àwẹ̀. God said you should fast. kó o lọ gba àwẹ̀. You should go and fast. kó o dẹ̀ so ń báyìí ṣe báyìí. Do this and do that. ó sì lọ bọ́ sọ́wọ́ wòlíì nu. He went. Fall ọwọ́ into false wòlíì yẹn bá prophet. sọ pé kò sí nǹkan kan. And I will say nothing. o gbọ́dọ̀ ṣe nǹkan kan bá Ọlọ́run nípa gbé ilé kan. You just go. wòlíì tí o mọ̀ gbà tó gba físà. The prophet that didn't know the time he collected it. Àlólúwa ní kó o gba àwẹ̀. And God said you fast. orí òkè ní kó o gbà lọ sí ìlú èbó. You travel from mountain. Olúwa ní kó o gborí òkè lọ ìlú èbó. God says from mountain to abroad. tàbí kó o dúró nínú ṣọ́ọ̀ṣì ló ń ṣòbí. Or you stay in the church here. ọdún kìíní yẹn wòlíì yẹn fẹ́ mú ọmọ bẹ́ẹ̀ ni kó mú ọmọ bẹ́ẹ̀ dáadáa. wọ́n ò mọ̀ gbà tá a jọ gbàdúrà tó gba físà. You don't know the time we prayed together and collected the visa.
wọ́n dẹ̀ sọ̀rọ̀ fún lónà bá gbọ́. They maneuver him and he listened. Ló bá lọ ìlú èbú. And he traveled abroad. Lufthansa ló kù. Traveled by Lufthansa. Ẹ sì mọ̀ pé kò sí tó bá ti gun plane ìlú kan wà ọkọ̀ dé ìlú yẹn. You first enter to that town. Kó tó wá transit lọ sí ìlú gangan tó ń lọ. Or you transit to the state you are going to. Bó sì dé Germany. As he entered Germany. Wọ́n fẹ́ máa bọ́ọ̀dù plane láti Germany lọ sí London. Board the plane to London. Mélòó ló kù sára wọn? How many journey between? Bí wọ́n sì wo passport ẹ̀ báyìí. Check this passport. Náà bá ní kìí sóò ló wà nínú passport. So it's not the one in the passport. Ó ló sì wà nínú passport. It's the one in the passport. Ó ebi mo wà nínú passport. I'm the one. Ebi mo wà nínú passport. I'm the one. Wọ́n ní ìṣòṣẹ́. You are not the Lọ one. sí arrested. That's how they arrested him. Ipa gbagbagba wọ́n gbé dé Nàìjíríà. They turn him back. Wọ́n bà visa yẹn jẹ́. They destroy that visa. Ó ló sì wà nínú passport. He's the one in the passport. Lèmi bá ń retí pé yóò pè. I'm expecting for Kó ló him. lọ gbogbo láàbá rí pé. I'm waiting for his Ní call. òdìjọ́ kẹta The third day, wọ́n bá rí inú ilé mi. see in my house. Kí ló dé lọ́ba bú ẹkún? What is that? Onídàáni olódàrán. I mean, Ó náà wòlíì sísí lọ́nà gbáà. Mo ní ohun tó ń ṣe nínú ìwà mímọ́. what you do in holiness. Tó wá lọ gbọ́ àwọn iṣẹ́ àwọn wòlíì èké kan. And you listen to the voice of that false prophet. Mo ní gbọ́ tó Olúwa wí. Hear what the Lord says. Tó ekú To the time you die, ó dé ìlú Èbó mọ́. you gonna travel to abroad. Ìwà mímọ́. Holiness. A nílò iṣẹ́kíṣẹ́ kankan. We do not need any diabolic work. Tí ìjọba lè dúró nínú ìwà mímọ́. The church can stand in holiness. Ká tó ké Ọlọ́run ló ti gbọ́. Before we shout, God will have heard. Àwọn ọ̀dọ́ rẹ̀ di ìwà mímọ́ mọ́. The youth are not ready for holiness. Ó ní ti ìtàn wá ní mírèkù. What they needed is now. Everybody needed miracle. Pé ènìyàn ń wá ìyanu báyìí. Ṣùgbọ́n wọn ò lè dúró nínú ìwà mímọ́. But they cannot wait, stand in holiness. Àwa ń kígbe nínú ìjọ lónìí. And we are just shouting. Àwa ń pariwo. We are just making noise. Bẹ́ẹ̀ni àwọn nínú ìjọ jẹ́ pé àwọn kan gbàdúrà àárọ̀ náà láago mẹ́fà. We pray. Ní gbogbo Sunday. Fire prayer. Fire prayer. Early morning on Sunday. A parí ní 8:30. We stop that one 8:30. A tún bẹ̀rẹ̀ ṣọ́ọ̀ṣì. Then we commend the breakthrough Àdúrà service. náà tún lọ nínú ìsìn. Then prayer is going in the service. Ṣùgbọ́n iṣẹ́ ìyanu wo ló ṣẹlẹ̀? What are the signs and wonder happening Nígbà tí ò sí ìwà mímọ́. when there's no holiness? Olórí yẹn ó ní ìwà mímọ́ sọnù. Adẹ̀ládùra ò gbà ẹ̀ṣẹ̀ ti pọ̀ jù lórí pẹpẹ. Wo orí pẹpẹ gan kì í ṣẹ̀ṣẹ̀ sí ẹ̀jẹ̀ ló ń kán lórí pẹpẹ. Is the blood flowing on the altar? Blood. Ìwà mímọ́ ti sọnù. Our holiness has already lost. Àwa sọ ìpàdùn àgbà. And we are saying prayer is not being answered. Aláàrójú Ọlọ́run. Say we did not see the eyes of Ìwà God. mímọ́ ló sọnù. Is holiness lost? Láìsí ìwà mímọ́. Without Ó ní àwọn holiness, lè wú Ọlọ́run. we cannot please God. Láìsí ìwà mímọ́. Without holiness, A lè wú Ọlọ́run. we cannot please We God. cannot change the word of God. A lè yí ọ̀rọ̀ Ọlọ́run padà. Everything is changing, Ohun gbogbo ń yí padà. but His word can never Mọ́ change. ọ̀rọ̀ rẹ̀, ó dúró títí láí. His word can never change. Ọ̀rọ̀ rẹ̀ ò lè yí padà. Ìwà mímọ́. The holiness, Àwọn iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. the signs and wonders. Gbogbo ayé wa mọ̀ nínú Òṣogbo grammar school. In Osogbo Grammar School, Náà ti mọ̀ mí bàbá lálá. they know our father as Babalala then. Ìyanu láti bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀. A great miracle are happening. Nígbà máa wo ìyanu mi ẹ̀rù ó bà èmi When gan. I see those things happening, I terrify. What is Olúwa sọ wípé God is saying? inú ìwà mímọ́ làwọn èèyàn mi wà. My people are in Kò sí kí nìyí holiness. ní ṣe fún wọn. There's no way I will not do it for them. Ọmọ kan jọ kan. A son one Ọmọ day yẹn bí àbúrò ló jẹ́ sí mi. is a brother to me, young brother to me. Nítorí wípé àwọn tó bá jẹ ọmọ anybody tó jẹ́ bí ará ilé bàbá àbíyè náà ti dàbúrò mi. Someone from Bababi, how is also my brother. Àjọ ń gbàdúrà We praying. bí Ọlọ́run ti fi ìran kalẹ̀ God reveal a vision. pé yóò lọ ìlú èyìnbó. He will travel abroad. Lẹ́yìn rẹ̀ ló gba visa lottery. After that, he collected visa lottery. Ọlọ́run bá ràn lọ́wọ́. God helped him.
gbogbo bá ṣẹlẹ̀ and everything happened. ṣùgbọ́n gbà tó ṣẹlẹ̀ tán kò sówó tí ì lọ When it happened, there's no money. ẹsìn wá èmi náà ò ní nǹkan kan lọ́gbà náà Then I didn't have anything. Then la bá bẹ̀rẹ̀ àdúrà start praying. olúwa ní wàá lọ And God said, you will go. tó bá dọ́dọ̀ mi láàárọ̀ When it come to my house in the tó morning, bá dé ọ̀dọ̀ mi láàárọ̀ when it come to my house in the morning, alẹ́ tó bá lọ anídájú sóòótọ́ ni mo ní wò ó lọ he will ask me, is it true, sir? pẹ̀lú iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu With signs and wonder. ẹnìkan ló sẹ́ẹ̀dì owó sí láti ìlú èbúgbé kọ́ máa bọ̀ Someone sent the money to him. ó dẹ̀ lọ sílùú òyìnbó To come, and he travel abroad. ó dọ̀hún And he get there. ọlọ́run bá pàdé And God visit him nínú ìwà mímọ́ in holiness. ọlọ́run fi ìfẹ́ mi sí lọ́kàn God put the love of Father in his ọmọ náà heart. fẹ́ràn mi Love of Father. ìtọ́ni tó dára A good direction ń gbò yá when it comes. ó join navy lọ́hùn John Navy. ọlọ́run dẹ̀ gbọ́dúrà rẹ̀ God answering his prayer pẹ̀lú ìtọ́ni ọlọ́run with direction of God. kò tó nǹkan báyìí bí ìmọ̀tẹ́ lọ sọ fún òbí rẹ̀ Don't know what they went to go and tell his parents. àwọn òbí rẹ̀ gángan mọ̀ mí látọ̀dọ̀ bàbá mi yẹ o And his friend knows a father from Baba Bay side. bí ó sì lè gba irú ọ̀rọ̀ báyẹn gbá lórí ibi mi ò máa o. How can they allow and accept that lie over me? wọ́n sì gbọ́rọ̀ àwọn èké wòlíì They listen to the voice of the false prophet wọ́n sì dárí mi àtọmọ náà and they scatter the relationship between me and the brother. mo wá wò ó And I begin to look olúwa at ní kí n máa wòran God said I should be looking at them. ṣùgbọ́n mo dúpẹ́ lónìí But I thank God today. láì sí ìrànlọ́wọ́ ènìyàn Without the help of, without assistance of any man, ọlọ́run mọ́ mi tayọ nínú ayé God made me excel. kì í sọ orílẹ̀-èdè nìkan ní ẹtì màá tó mọ̀ mí lu èbó Not this only, this Nigeria. bí o sì kú ò lẹ́sẹ̀ tí mo wà And I stand on my mo foot, sì dúró lórí májẹ̀mú ọlọ́run standing upon the covenant of mo God. sọ níwájú gbogbo ẹ̀yìn I ènìyàn say it in the front of you people. níjọ́ tí n bá mú òmíràn mọ́ ọlọ́run Anytime I add anything to the, mo ti máa sọ lójoojúmọ́ I've been saying it every níjọ́ tí n bá day. ti dàpọ̀ mọ́ nǹkan mìíràn jíjẹ́ ọlọ́run bàbá àbíyè lọ The day I add anything to God of Baba B, tó bá jẹ́ pé n tó fi lé mi lọ́wọ́ mo ṣe nǹkan tó lòdì sí if what he released hand over to my hands, I'm do something tó against bá jẹ́ it. pé mo mú nǹkan míì tí mi ò rí lọ́dọ̀ Samson Àkàndé má ìpè mi I add another thing that I don't see from Baba B, níjọ́ náà lójú tó lè tì mí that's the day I can be put to shame. ìwà mímọ́ ló sọnù Holiness is the one gbogbo àwọn wòlíì tó darí rẹ̀ nígbà náà dáná dà lónìí where the prophet leading them, gbogbo àwọn wòlíì tó sọ̀rọ̀kúsọ lórí mi nígbà náà dà lónìí where the prophet saying rubbish. ìwà mímọ́ ló sọnù Holiness that lost. ìwà mímọ́ Holiness. ìwà mímọ́ Holiness. wọ́n rí ayé àwọn ọmọ yẹn dẹ̀ dára They see their life is better. ayé ọmọ yẹn dẹ̀ dára Their life is ayé ọmọ better. yẹn dẹ̀ dára Their life is nínú better ìwà mímọ́ in holiness. àná ọmọ gan tẹ́ jẹ́ lọ́sẹ̀ kẹtẹ́ bá gbọ́ pé mo wà ládùúgbò báyìí wọ́n ti àwọn obìnrin wọn mọ́nú ilé sẹ́ni pẹ́ bẹ̀rù ni àwọn tó jẹ́ pé wọ́n ti sàgbèrè nù wọ́n á ti bí wọ́n bá ti gbọ́ pé dáàdi bọ̀ báyìí wọ́n á lé gbogbo obìnrin wọn jáde nulẹ̀ ó yẹ mọ́ lọ dáàdi ògbọ́dọ̀ báyìí dáàdi ògbọ́dọ̀ àfìyàwó wọn tí n bá mọ̀ ìgbín wọn fẹ́ fẹ́ nìkan ló. Except the one I know they want to marry. ìwà mímọ́ Holiness. tí èèyàn bá ṣe gan ní ìwà mímọ́ kò lè kàbù kò lè tẹ́ If someone is doing things holiness, you cannot be put to shame. ọmọ kan náà wà There's a ẹ́stéètì bíbá yìí in estate here, mo ti gbàgbé kọ́ ọmọ wọn. forgot her name. ẹ̀gbọ́n rẹ̀ òun àtẹ̀gbẹ́ ẹ̀ ni His elder. àjọmọ́ ń gbàdúrà ní oṣù ni They pray together in Osho. màá kó ọ lọ ọ̀dọ̀ Babájídé Took them to Baba DJ. màá kó ọ lọ sí orí òkè bàbá àbíyè Take them to Baba B. àjọ gbàdúrà Pray together. ayé àwọn ọmọ náà dẹ̀ dára Their life better. gbogbo ọlọ́run bẹ̀rẹ̀ sí farahàn Glory of God revealed àwọn them. òbí wọn náà wà l'Amẹ́ríkà gbà náà Their parents in America. àwọn ọmọ yẹn wà Nàìjíríà Their children in America. ìkan jẹ́ pọ́nlé nù wọn One is ẹ̀gbọ́n jẹ́ pọ́nlé the other one is Brennan Ponley. gbàdúrà Pray. Ọlọ́run fífi àwọn ọmọ yẹn Ọlọ́run fífẹ́ mi sí ọlọ́kàn God put the love of Father in inú wọn their máa ń heart. dùn ní tí wọ́n bá rí mi They are always happy when they say ó kàn déédéé díjọ́ kan ni one day nìyí àbúrò náà sọ fún kan wípé ó ní mo ẹsẹ̀ bó tọ̀dọ̀ babaláwo dé láàárọ̀ yìí láàárọ̀ yìí inú ilé wọn láti ṣe sóòru o say he just taken
ó ní mọ ẹsẹ̀ bó dọ̀dọ̀ babaláwo dé We are láàárọ̀. just coming from herbalist ẹ bá ti house. dúró nù wá mọ yóò rà takò ayé. He's someone who's in the holiness will always be àṣà àwọn ìránṣẹ́ Ọlọ́run ló sọ fún They are minister of God who ipe kó lọ mọ fi bà mí jẹ́. that's going to spoil a father there. mo sì sọ fún Ọlọ́run mo lólúwa Say bó God, bá jẹ́ pé òótọ́ ni if it's true. Òṣogbo yìí náà ni oníjẹ́ ìṣẹ̀ sí. If it's true, let me. ṣùgbọ́n tí ìbá sòótọ́ o If it's not, that gbé is mi not, dìde nínú Òṣogbo yìí. make me right in Oshogbo mo here. kú tí ì jẹ́ nǹkan kan gbà náà. I'm nobody then. mo mọ̀ pé ọmọ wọn wà láyé lónìí. You know, he will still be alive today. ẹ̀gbọ́n rẹ̀ náà wà láyé. They are still, his elder brother is still alive. gbogbo wọn ń bẹ láàyè. They are still alive. wọ́n sì máa gbọ́ mi. They will be hearing me. bẹ́ẹ̀ ni láì sí ìwà mímọ́ kò sí ẹni tó lè lu Ọlọ́run. Without holiness, no one can see God. àwọn nǹkan kan wà tó yẹ pé ò lè gbà láì sí ìwà mímọ́. You cannot. There are certain things you cannot receive from mo God without sọ holiness. fún ilé mi lánàá mo ní mo fẹ́ fi yòókù ọjọ́ ayé mi sí Ọlọ́run. I told my people in the family I want to use the rest of my life to mo serve tiẹ̀ God. fẹ́ fi yòókù mi ò fẹ́ fi bí Ọlọ́run nínú mọ́. I don't want to offend God again. èyí tí mo bọ́ lọ nínú tó The one I offend God is enough. mo fẹ́ yí padà pàápàá kí n tiẹ̀ dúró torí mo rí pé bí mo ti dúró yìí kò tẹ́ mi lọ́rùn mo ti mọ̀ yí pé àwọn kankan bẹ́ẹ̀ ni ẹ. I want to turn a lean leaf. bó bá wà nù wà mímọ́ ó tún sọ ipò tó fẹ́ wà nù wà mímọ́ sí. If in holiness you still want to be in holiness, torí kò sẹ́ni tó mọ̀. because nobody is ẹlẹ́ṣẹ̀ ni wọ́n ń gbà kan. we are all sinners. lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó máa ń já sínú ẹ̀ṣẹ̀. Once we always fall in sin. torí kéèyàn kò sí bẹ́ẹ̀ sí lè ní ìwà mímọ́ tó láyé. There's no way èèyàn ò lè rìn ìrìn ọdún kankan mọ́ ìjànú ẹ̀ṣẹ̀. there's no way you walk in a year without falling into a sin. bí ìṣèlú bíbí lásán. No, he even is angry torí àìṣe Jésù. because we are not Jesus. àìṣe Jésù. We are not Jesus. nítorí náà For this reason, gbogbo ọ̀nà tó bá gbà anyway, tó bá fẹ́ jẹ́ kí àdúrà rẹ máa gbà you want your prayer to be answered. ó rìn nínú ìwà mímọ́ ni o. Walk in holiness. sórí gbogbo ẹ̀yin ìjọ ńláńlá yẹn You that big church. tẹ́ ẹ̀ sọ̀rọ̀ ìwà mímọ́ mọ́ You do not preach holiness. ẹ wàá máa fi ọgbẹ́ bo ìwà mímọ́ You hide holiness. ẹ lè sọ̀rọ̀ ìwà mímọ́ nínú ìjọ You cannot preach holiness. tó rẹ̀ mọ̀ pé ìjọ ó tù ní. You know the church we kò scatter. lè tú The church cannot. àwọn ènìyàn wọ́n fẹ́ ìwàásù gidi But people want the good. ìwọ message. wàásù yẹn fún wọn You preach that message to them. wọ́n á sunkún lọ sílé ni They will cry to their wọ́n á house dẹ̀ yí padà and they will change. ṣébi náà mọ̀ ni Am I perfect? gbogbo akọ́lá mọ̀ We are not. ṣùgbọ́n àmọ́ tiraka láti wu Ọlọ́run ni We are working, strive, to àmọ́ please tiraka God. láti wu Ọlọ́run Striving to please God. àmọ́ tiraka láti wu Ọlọ́run Striving to please God. ǹjọ́ wu Ọlọ́run Do you please God? ǹjọ́ tiẹ̀ tiraka láti wu Ọlọ́run Do you strive to please God? gbogbo ọ̀nà tó ń gbà Every way you press your life. ẹlòmíì sọ́ni tó bá dẹ́ṣẹ̀ tán báyìí kò tiẹ̀ èrò pẹ́sẹ̀ ni. Some, when they sin, they don't think that they committed a sin. mo mọ̀ gbà ń bá dẹ́ṣẹ̀ bọ́ mo gbà tí ń bá dẹ́ṣẹ̀ Whenever I commit a sin, I know. ẹni mẹ́wulẹ̀ bá sọ ẹsẹ̀ bàbá ẹsẹ̀ kọ̀kọ̀ ẹsẹ̀ ewu bàbá ẹsẹ̀ kọ̀kọ̀ ẹsẹ̀ ọ̀dẹ́ṣẹ̀ ìwà ni mo Openly and secret sin. You know you committed àti a sin. secret àti open the same sin náà ní sin jẹ́ Ẹ̀ṣẹ̀ gbangba àti ẹ̀ṣẹ̀ kọ̀kọ̀. Ẹ̀ṣẹ̀ sin is sin. nítorí tiẹ̀ wá sẹ́ secret yẹn wá lágbára díẹ̀ That of ọmọ secret bá ti one. àyè jẹ́ ọmọ bá ẹsẹ̀ secret bá bá ti ẹsẹ̀ torí ọmọ yọ̀ dá ẹsẹ̀ tẹ̀yẹ̀ bá ti yọ̀ dá láyé kí tètè kó dùn ayé yẹn Anything you doing secretly, you will not come out from that sin. ẹsẹ̀ tẹ̀yẹ̀ bá ti yọ̀ dá Any sin you are doing secretly, tó yọ̀ dá doing it, committing it secretly. tó jẹ́ pé wà tẹ́tẹ́ ẹjọ́ ń dá lẹ́mọ̀ You and the one committed together, you are tẹ́nì the kẹ́tọ̀ one. ọmọ sí And there's no one third party didn't know. ẹsẹ̀ yẹn ló Sin is so yóò gbèlú ẹ̀dọ́rùn àpárí tẹ́yẹ̀ bá tètè yá sílẹ̀ yìí it can lead someone to hellfire. ẹjẹ́ àrètí ya kọ káyìn ní ẹsẹ̀ yẹn ń bọ́n We must shut that sin. bẹ́ẹ̀ ni ká ta lọ́fà We must shut kó him padà out lẹ́yìn wa ní o to come out to leave torí ẹsẹ̀ us. tẹ́nì kẹta bá ti mọ̀ The any sin that a third party know, àṣírí rẹ̀ ti tú he has been exposed. yàbọ̀ ọmọ ni Don't you know? àṣírí rẹ̀ ti tú He has been exposed. tí mo ṣàgbèrè ní ìsìn For me to be fornicating now, pásítọ̀ bí wọ́n á ka mọ́ bẹ̀ and my pastor know is about it. sẹ́yìn mọ̀ pé àbí mo ní ìṣe sẹ́yìn mọ̀ pé tọ́pọ̀ mọ̀ bẹ̀ àbí sẹ́yìn mọ̀ bẹ̀ pé ọmọ ìṣe ka mọ́ kiri I'll be afraid. This son might have seen it. immediately ní màá sùn àbí màá fẹ́ yí àpò ẹsẹ̀ yẹn kíákíákíá Immediately, I will let that sin. ojú máa tì mí
If I feel ashamed, bẹ́ẹ̀ ni ojú máa tì mí gan. I'll feel ashamed. ọbẹ̀ yẹn ṣùgbọ́n gbà tí o ti ka mọ̀ But the timing that he didn't see me, ayọ̀ ni ó máa wà nú ẹ̀ I'll be seen joy in it. ayọ̀ ni máa wà nú ẹ̀ṣẹ̀ I'll kọ̀. be seen in secret. There's a joy in secret sin. àwọn méjì tó bá ń ṣe wọ́n máa dùn wọ́n máa dùn. They will be happy doing it. bẹ́ẹ̀ ni ṣùgbọ́n jọ́tọ́ ló bá fẹ́ bẹ̀ṣẹ̀ kọ̀kọ̀ jẹ́ kẹ́nìkan ìta kan mọ̀. But the day God wants to spoil that secret sin, Okay. third party we know. That's Okay. it. tẹ́nìkan ta bá mọ̀ When the day a third party mọ̀ wá knows, jẹ́ kẹ́nìkan ta yẹ lu ẹ̀ṣẹ̀ yẹn lórí rẹ̀. don't allow the person to use that àwọn kan sin. lè mọ̀ kán sọ pé wọ́n tún wá fẹ́ mọ́ fi wọ́n tún wá mọ́ fi gbọ́ ẹ̀wọ̀n blackmail yẹ. If care is not taken, the third person can use that sin to blackmail. ọ̀dà náà ní ìsìn bí mo sọ pé ọmọ mi mọ̀ ní ìsìn For this reason, when I say my son knows now, kí wọ́n á pè é and I call him, pásítọ̀ Pastor, ẹnìkan wọ́n gbọ́dọ̀ mọ̀ nobody must kó know. náà wá sọ fún mi ọ̀dà náà tẹ́ ẹ bá fẹ́ jẹ́ kéèyàn mọ̀ Okay, if you don't want anybody to know that, tẹ́ ẹ bá fẹ́ jẹ́ kéèyàn mọ̀ you don't want anybody to know that. èmi ní jẹjẹrẹ ọba sí àṣọ òsì báyìí èmi ní jẹjẹrẹ ọba sí àṣọ òsì báyìí èmi ní màá mójú ogbó sọ́ọ̀sì báyìí o tẹ́ ẹ bá fẹ́ jẹ́ kéèyàn mọ̀ You don't want anybody to know. ìyẹn lọ gbọ́dọ̀ gbà You must not allow that. ìyẹn lọ gbọ́dọ̀ gbà You must not allow torí that. òun náà tún ti bọ́ sínú ẹ̀ nu It's already in it. yóò wá pa ọ̀pọ̀lọpọ̀ lára It will affect many. ọ wàá sọ fún mi pé ọ̀dà náà lọ sọ You will say, go and expose. lọ sọ kákú expose ẹ̀ gan Let's lọ́dà expose everything. ńgbọ̀ tó bá expose ẹ̀ tán By the time you expose everything, gbogbo ẹ̀ ò lè jọ̀sẹ̀ mẹ́ta lọ at least 3 weeks. bàbá sí òótọ́ lẹ ṣe bẹ́ẹ̀ ní sa Did kúló tẹ̀ fi ṣe wọ́n ní bàbá alálà ó ṣe báyìí ó ṣe léyìí ó. people will be making noise, you do this and that. nọ́mbà tó wá rí ní oṣù kan lọ́ba bọ́ sórí kiri lọ́ba sọ pé nípa ẹ̀ṣẹ̀ tí bàbá wa dá wá ní ìyẹn náà ti tó. They climb the mountain. àbẹ́ ẹ̀kọ́ ara àwọn tó sọ pé ó ti tó àti mọ̀ àṣejù ẹ̀gẹ́ ti pọ̀ jù wọ́n ní ẹ̀rọ àbí tó fẹ́ ṣe bẹ́ẹ̀ ni ayé pẹ́ ẹ̀ ni. That's what we want to do. ẹ̀sìn ẹ̀ tán nù That's what. ẹ̀sìn ẹ̀ṣẹ̀ láì fẹ́ gbọ́ We don't want to feed the kò embarrassment dẹ̀ of the lè sin. pẹ́ mo ní kò lè rí ni It cannot ẹ̀sìn tarry. ẹ̀ṣẹ̀ kì í pẹ́. The embarrassment of sin cannot tarry. bẹ́ẹ̀ ni kìnìkan ó ṣe kìnìkan ó bá kìnìkan tó ṣe This rẹ. and that and that and this. ntáyé bá ti mọ̀ yìí ṣẹ̀ṣẹ̀ mọ́ Well, anything that people have known lójú that ti ẹ̀ṣẹ̀ embarrassing. bó ṣe rí mi yẹn That's just it. kó pè mí kó ní dájì I call our father. iṣẹ́ ìṣúré dé o It's work of Satan. lédè ẹja gbàdúrà Let's pray. àjọ gbàdúrà ni Pray together. kọ́lọ́ ń ṣẹ́gun yìí o pé kọ́lọ́ ń ṣẹ́gun yìí o dájú The Lord should, o ní ẹjẹ́ wọ ẹ̀ṣẹ̀ end. yìí fún ara yín ni His Bible says, confess your sin to each other. bí pásítọ̀ sí mọ̀ yẹn As the person ó knows, ti tán that's all. ó ti tán That's all. ìgbésẹ̀ rẹ̀ lórí ẹ̀ ló kù His own step on kò nídìí it. gbogbo àgbáyé ó mọ̀ He did not need that, or the whole world should know. ó ti mọ̀ He has already known. òní ọ̀wà mọ̀ bóyá correction ni ó ṣe tàbí yóò gbé jáde. He is one we know either to correct or to broadcast tó bá it. fẹ́ jẹ́ kí ẹ̀mí yẹn máa rìn lọ If you want the Holy Spirit kí ògùn ọlọ́run máa bú jáde. the glory to God to dáàdi kí ni yóò manifest. dá o This thing is not good, ẹja sir. lọ gbàdúrà o Let's go and pray, a sì sir. jọjọ gbàdúrà And we're going to go a and sì pray. gbogbo ẹ And we do together. ó tún adé rẹ̀ tún ṣe kí ni ó tún lè di. His crown has been added. èmi ọ̀ wá dúró dáadáa mi wà ní í ṣe mọ́ I will stand very well. I will not do it again. n wà máa wò pé ọmọ ẹ mọ̀ gbà mí I will be saying, this ọ̀run náà wà one, máa sọ pé arákùnrin ò sì jẹ́ kí ìjọba ń ṣubú and the heaven will saying, this one has not allowed my kingdom to collapse. ṣùgbọ́n níjọ́ tó ká ẹnìkan mẹ́sẹ̀ ṣé bó pariwo ta tó pariwo gbogbo ayé ni. The day you make someone in sinning, you begin to broadcast it outside. kà kó ó ní tá a bá rí ẹlẹ́sẹ̀ kan nínú ìwà ẹ̀ṣẹ̀ ó ní káwọn tó ní kó ṣe kí ni kó yí padà. If you meet anyone sinning, the one that are spiritual should call him gently in order. wo ní àfisẹ̀ sí. They don't say that we should make jest of him. wọ́n ní ayí padà ni. We should call him into order. nígbà tó gently. rí ẹni yẹn tó ń ṣe kí ṣe bó fi ṣẹ̀ sí kiri. When you see the person committed sin, you are making just of the present. ọwọ́ á bọ́ sínú ègún tí Jésù fi àwọn yẹn rí pé ẹni tí ò bá dẹ́ṣẹ̀ ní kó wọ́n jọ kúta kìíní. You are now and put yourself in the course that Jesus Christ said. Sebe- If any one of you have not sinned, throw stone. ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dójú ta arábìnrin yẹn ni. They want to put that woman to shame. lójú á tì. They are the one that put to ìwọ shame. tó o bá lóò dojú tiẹ̀ tó ṣẹ̀. You that stand in a way that you want to put a sinner to wípé ẹni tó shame, dẹ́ṣẹ̀ ló fẹ́ dójú tì. that you want to make that sinner to put to shame, ìwọ ló máa ṣẹ̀ṣẹ̀ bọ̀ you mọ́. are the one who will be embarrassed.
nítorí wípé Because kò sí ẹni tí kì í dẹ́ṣẹ̀. nobody is without sin. a máa wàásù ká máa jáde nínú ẹ̀ṣẹ̀ We'll náà be preaching for us to come out from ká that máa sin. hùwà mímọ́ ni We will practice ká dúró holiness. nínú ìwà mímọ́ Stand in holiness. ṣùgbọ́n o gbọ́dọ̀ fi ẹlẹ́ṣẹ̀ ṣẹ̀ sí o. You must not make jest of irú ẹ̀ṣẹ̀ tó wù ẹ́ ní kò Jésù gan sọ ní kò sí irú ẹ̀ṣẹ̀ náà Jesus Christ said, owó dáríjì no kí wàá any tiẹ̀ type of sin, He will surely forgive us. má fi ẹlẹ́ṣẹ̀ ṣẹlẹ́yà Do not make jest of any tó o sin. bá ti ká èèyàn dẹ́ṣẹ̀ ọ̀nà láti jáde nínú ẹ̀ṣẹ̀ yẹn ni kó o ṣe kí ni kó o wá. Make a way for the sinner to come out from the kì í sin. ṣe bọ́ọ̀lù ọmọ sọ fún gbogbo èèyàn kiri. Not you be casting the sin up and down. bẹ́ẹ̀ni ẹ bá fẹ́ bu ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ náà ni kò ní ṣe rí. The Bible says, whosoever that cover the sin will not prosper. ẹ bá fẹ́ bu ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀ Whosoever that want to cover his sin. bí mo bá ṣe ti máa ń bò mọ́lẹ̀ tẹ́nìkan kò mọ̀. If I sin and I cover you, nobody doesn't know. ṣùgbọ́n téèyàn bá mọ̀ If someone knows, tí n bá tó wá fẹ́ gbé gbèsè bíi pé àwé báyìí mo fẹ́ bù mọ́lẹ̀ nu If you want to take àtúnṣe another step. ni yóò wá. bẹ́ẹ̀ ni bóun sì sọ fún yẹn ibi gan tó wà lè lọ sọ́dọ̀ àwọn tó jù mí lọ́nà mọ̀. I can go to the person that know that's gẹ́gẹ́ báyìí ṣẹlẹ̀ o this mo what máa ń is ṣe báyìí o. happening. I do this. ní ìgbà tí ọmọ ìtórí mi gan mo tó mọ̀ pé ṣe gidi mo ń ṣe o. By the time bàbá yẹn ràn mí lọ́wọ́ ẹ gbàdúrà fún mi o. please pray for me, kí tó lè sir. jẹ́wọ́ What is the confession? má sì gbàdúrà And they will pray. ọfà burúkú yà sì jáde. And that's how will come out. àìmọye ẹ̀ṣẹ̀ There are many tí sins. ìránṣẹ́ Ọlọ́run gan lè jẹ́wọ́ wájú ìjọ. And a minister of God can èmi confess. máa ń ṣe o. I do it. èmi máa ń ṣe gbogbo ọmọ mi máa ń gbogbo ọjọ́ mi mọ̀ èmi máa ń ṣe. The member of my church, they know. kò sí nǹkan tó burú No bẹ́ẹ̀. secret. No. màá sọ Say it. bàbá dẹ̀ sọ When I say it, bàbá fẹ́ kó ṣọ́ọ̀ṣì wá kó. if I say if you love, you leave the church. mo sọ fún ọmọ mi níjọ́ kan Said to my son one day, gbogbo èyí tẹ́ ń ṣe àgbèrè nínú ìjọ you have adultery, fornication in the church. kì í ṣe pé ìránṣẹ́ Ọlọ́run náà ò mọ obìnrin tó dáa. Not that the minister of God didn't know. kì í ṣe báwa náà ò lè ṣe ń tẹ́ ń ṣe. Not because we cannot do what you are doing, ṣùgbọ́n gba bá rántí ìjọba Ọlọ́run but by the time we remember the kingdom of God, àti pé bó lẹ̀ yìí gan ó sì kà á sí wa lọ́rùn sí. how are you going to count it on us? torí ẹ̀ láfi sọ pé a gbọ́dọ̀ ṣe. And that is the reason we are going to say n tẹ́ ẹ̀ wá rí lọ́wọ́ wa tẹ́ ẹ wá ń ṣe. what you do not see in us, and you bó are lè ṣe doing. wá fẹ́ ṣe báyìí ní ìsìn. How do you want to do it? níbo Now? lẹ ti kọ́ Where do you train? ẹ̀ẹ́dẹ̀ fi ilẹ̀ ẹ bẹ́ẹ̀. Why can't you leave it there? ọ̀rọ̀ tó ọmọ bá wọn sọ nìyẹn. That's what the word you be telling them. kì í ṣe pé ọmọ bú wọn. Not you. èèyàn kì í bú ẹlẹ́ṣẹ̀. You don't. You do not curse o ò a gbọ́dọ̀ bú sinner. ẹlẹ́ṣẹ̀ o ò gbọ́dọ̀ ṣépè lẹ́lẹ́ṣẹ̀. You must not curse any sinner. torí pé ẹnìkan ṣẹ̀ wá bẹ̀rẹ̀ sí fún lépè. And for someone to sin and you begin to curse him, ẹnìkan sì ṣe nínú ìjọ lásán wá bẹ̀rẹ̀ sí fún lépè. someone missteal something and you begin to curse him. nǹkan kan ṣẹlẹ̀ ní bóyá last week. Something happened last week. ìkànnì ọmọ ìjọ tó ti kú òní tóun àtìyàwó ẹ̀ ti kú òní nínú ìpè yìí. One of a member of the church that led the church for many ó years. sì tún wà títí dòní tó tún pe àwọn ènìyàn nínú ìjọ pé kẹ́kọ̀ọ́ church kẹ́kọ̀ọ́ And church. he's still going up and down, telling people to leave the church. ibi lọ́lọ́run ti gbé dìde o. And God raised him up in this church. ibi lọ́lọ́run ti gba ẹ̀mí ẹ̀ kò sẹ́ni tí gbógójì ọdún nù rẹ̀ wọn ibi lọ́lọ́run ti gba ẹ̀mí ẹ̀ o. In their family, they don't up to 40. ibi lọ́lọ́run ti gba ẹ̀mí ẹ̀ là. And God rescued him here. tí ó bọ́ tàbá ẹ̀ tí ó bọ̀ sọ testimony. It will come out, begin to share a testimony. njọ́ kan tí mo bá ìyàwó ẹ̀ tó ń ṣe kíní lórí kíní bíbá yìí lórí pẹpẹ bí tó tún pẹpẹ ṣe mo ní nbọ lọ fẹ́ lọ láyé ó ní òun fẹ́ lọ máa rajà ó ní ọyá máa lọ Dubai ọ̀sẹ̀ yẹn ló bẹ̀rẹ̀ sí lọ Dubai. By the time as wife is decorating the altar, I say, lady, where do you want to travel to? Say, I want to travel to Dubai. And they are weak, and God did do that miracle for her oṣù yẹn tó parí before the end of the month. tó sì bẹ̀rẹ̀ sí lọ àjà Dubai. And he began to travel down to Dubai. kò sí ní tí Ọlọ́run ò sí. There's nothing God cannot do. mo wọlé wọn njọ́ kan I ngbọ entered ọsẹ their dé house. mo ní Olúwa níbi July August mo ní Olúwa sọ yí pé ilé yín lẹ ti ṣe ọdún yìí. And I said, God said, you will enter your house in this year. wọ́n dẹ̀ kó délé wọn December 22. And they
they finished their house, build their house, and entered that house in December 22. bí mo ṣe ń jáde tí èmi mo ṣe foundation. I'm the one doing the foundation. bí mo ṣe ṣe gbogbo ẹ̀ tán báyìí tí mo jáde. As I finished the foundation of the house, ilẹ̀ tó wà lẹ́yìn tí náà ni. the remaining land, plot of land at your back. mo tún ṣe foundation lẹ́kejì ẹ̀. I did the same foundation. láti ṣe mo tún ṣe foundation lẹ́kẹta ẹ̀. I did the third foundation. ó sì kọ́ gbogbo ẹ̀. And he built the whole house. nígbà tó yá ló wá kó dùn jọ. And when it come, he left the church. èpè wo ni ọ̀sẹ̀ tán. What he began to curse. gbogbo dọ́lọ̀ tó fáwọn èèyàn sẹ́yìn máa wọn tó sọ fáwọn èèyàn ni pé ó ní kéèyàn sọ wípé níwèé kìnnì kaba ó ṣẹlẹ̀ kó sì ṣẹlẹ̀ sẹ́yìn mọ̀ pé oògùn ló ń lò ní. For someone to say, at this time tomorrow, this is what will happen, and it happen. Can't you know that person is using a charm? ó lè máa kọ́lé bá a máa ṣe máa dẹ̀nkọ́ sẹ́yìn mọ̀ pé oògùn nìyẹn. Say we are going to build a house, and we build a house. Don't you know that that is a charm? mo máa ń sọ ẹlòmíì àwọn ọjọ́ ọmọ dìdí tí ìyanu òfin ṣẹlẹ̀ nú ayé ọ̀pọ̀lọpọ̀ mọ́. Do you know the reason why miracles ọ̀pọ̀ happen? kò gbàgbọ́ wípé agbára mẹ́nu ọlọ́run mọ́. People don't believe that there is a power. bí ìyanu bá ṣẹlẹ̀ báyìí nínú ìjọ. If a miracle happen in the wàá ló church, lóògùn ni o. I said it's using a charm. nígbà tí o sì wà mímọ́ nínú ìjọ. Because there's no holiness in the church ìwà again. mímọ́ ti sọnù. Holiness is already lost. ìyanu mélòó ló ṣẹlẹ̀ nínú ìjọ lónìí táwọn gbé ìyanu lóògùn. Yeah, how many miracles is happening in the church that people may say ṣé that òkú ló jíǹde ni tọ́jọ́ pàmò ìyẹn lọ. you see the dead that rise up that will say, okay, ìyanu mélòó ló tí ì tó tí òkè òye. what about what is the miracle that happened now that up to that of Okeoye there ní Iléṣà in Elisha tán sọ pé oògùn that may saying that táwọn èèyàn bá wà láyé àpòsọ àbáwọlágbọ. if the people are in the time of that apostle, ìyanu mélòó ni ẹ ti rí. how many miracles they don't see? nítorí pé kò sí wà mímọ́ nínú ìjọ. Because there's no holiness in ayé the church. òbílì pé bóyá ìyanu tó lè ṣẹlẹ̀ mọ́. People don't believe that there's ẹ miracles. tí ìyanu ṣẹlẹ̀ nú ayé ẹ̀ gan. Someone that àánú wòlíì ló fi ń ṣẹlẹ̀. it just happened because of the mercy. torí àwọn gangan ò rí déédéé níwájú God, Ọlọ́run. they did not work perfectly. wọ́n sì mọ̀ pé irú ìyanu bí òye ó ṣẹlẹ̀ nú ayé. And they know that such type of miracle should not happen in their life. ọ̀pọ̀lọpọ̀ ọmọ ìjọ náà mọ̀ pé àwọn òdì sáà gbogbo ìyanu tó ṣẹlẹ̀. They know that they don't deserve that good thing that is happening in their life. ẹ̀mí tẹ́lọ̀mí ní kó mọ̀ pé òdì sáà fẹ́. The life that once had, they know that they don't deserve it. nítorí pé kò ní ìwà mímọ́ tó lè fi gbé ẹ̀mí ẹ̀rọ. Because they did not have the holiness that could make them to sustain the life. gbogbo ọ̀nà Every ways ni kó o fi wá ìwà mímọ́ rí. to search for holiness. arákùnrin tí mo sọ àtìyàwó ẹ̀. The níjọ́ kẹlẹ́ nìkan pé ọmọ tó sọ ó ní olóṣèkù ó ní ìdìde oníjọ bàbá alálòóṣèkù incidence ni o. say my rising the church of Babalala is just a coincidence. káwọn tó wọ ṣọ́ọ̀ṣì bàbá alálà When we enter the church of Babalala, àwọn tí lọ jọ ìrọsíkúṣíà tẹ́lẹ̀. we have joined Reconciliation before. so àwọn ìrọsíkúṣíà ló fún ẹ lówó ló fún ẹ gbogbo tá à ní o. Reconciliation that they won't give us the money. ọlọ́run bàbá àbíyè Baba, ìránṣẹ́ ọlọ́run kan ló sì wà lórí àwọn ẹ̀yẹn. there's a minister of God, pastoring that such people. ẹni ìgbé òde wọnú ìjọ ìmọ̀. Amen. ó ní bá a bá fọwọ́sowọ́pọ̀ ó lọ́mọ ìgbé òde sí ọmọ ṣègbè. Even though we join hands, there is always going to mi be a son of ò ní ṣépè foundation. lẹ́nu kankan àdúrà náà ní mọ̀ I will ẹ̀gbẹ́. not curse anyone. ṣùgbọ́n ẹnikẹ́ni For anybody tó bá lóun ó da ọ̀nà rẹ rú nínú ìgbàgbọ́ that say we disorganize, ọlọ́run ò ní gbà fún. God will not allow him. mo sọ Say it. bó o bá fẹ́ ẹ bá fẹ́ challenge ọ̀rọ̀ tí bá fẹ́ kó o máa challenge ẹ̀ If you want to challenge my word, challenge it now. láì sí ìwà mímọ́ Without holiness, ìyanu ìgbà kan ò lè ṣẹlẹ̀ mọ́. that type of miracle cannot happen kò again. sí bá a sì lè gbàdúrà yẹn There's no type of prayer we can kò pray. sí bá a sì lè gbàdúrà yẹn jáde tè mọ̀ báyìí. We must know gbogbo now. ẹ̀yin ọmọ ìjọ mi ẹ mọ̀ You, my member, you àwọn know. kan wà bá mi dádì There's some you come and kí ló dé tí preach. ìyanu oṣù òfin ṣẹlẹ̀ mọ́. Why that type of miracle? sẹ́yìn rìn bíi tó ṣù You work in the way we are working in Osho sẹ́yìn time. ẹ̀yìn ẹ para yín mọ́ bíi tó ṣù. You keep yourself like that of Osho time. ǹjẹ́ yín fọwọ́ fún orí wòlíì bíi tí ó ṣù. Do you obey a prophet like that of Osho? nínú oṣù bí ẹlòmíì bá bọ̀ gbọ́ mi bọ́ bá ti kí mi bẹ́ẹ̀ ọmọ kékeré sì ni mí àgbẹ̀ bọ́ bá ti rẹ ẹlòmíì ọmọ kólẹ̀ bọ̀ báyìí tí ọmọ rẹ kúrò bọ̀. Someone will be leaning down. n ò ní mọ̀ kọ́ọ̀rù làwọn kólẹ̀ fún. You don't know that they are leaning down for heaven. ẹlòmíì ọmọ kí wòlíì yóò sì mọ tẹ̀ báyìí.
And that will be just Ọlọ́run á wá wò báyìí. bending his head like this. Ọ̀ ń tẹ̀ forí adé pé You are bending for the ayé rẹ̀ ó sì crown of calling. bó o bá ṣe kí wòlíì lásán. The way you greeted a prophet Ó wà lára tí ó gbé ọ dìde. is attached to what will make you rise. Ó ní ọmọ kan. See, I have a son. Iṣẹ́ ara ló ń ṣe tẹ́lẹ̀. He's doing a Nígbà ó yá, secular job. Olúwa pè é. God called him. Ìyàwó ẹ̀ nínú ìjọ ìlú ń lọ tẹ́lẹ̀. His wife is. Inú ìjọ ìlú ìyàwó ẹ̀ ti bí gbogbo ọmọ tọ́lọ́run fún. He has already given back to all his children in this church. Nígbà ó dènà sí Ọlọ́run tán. By the time he became the minister of God. Nígbà tó wà tí ò ti dènà sí Ọlọ́run. When the time he yet Tí become n bá jókòó sórí bẹ́ẹ̀ tí n bá jókòó sórí àga ilẹ̀ ni ó jókòó sí. I sit down on the chair. We sit down in the ground. Tí n bá bọ̀ báyìí yóò máa dọ̀bálẹ̀ yóò máa fà bọ̀dì. If I'm coming, it will be for freight. Ọmọ ló jẹ́ fún mi ṣùgbọ́n tí wọ́n bá ní lọ́jọ́ orí kì í ṣẹgbẹ́ mi. In age, Gbọ́mọ ló jẹ́ fún mi nínú ìgbé àdíṣẹ́ rẹ̀. he's a son in the ministry. Ó náà ti níjọ ẹ̀ nísìnyí. His husband is Títí dòní. up to date. Bí sì ṣe ń gbà tó wà ní ayé náà ni. That's how he used to do. Ẹlòmíì ó fi àánú lọ́dọ̀ Ọlọ́run. Some are looking for mercy. Kò mọ̀ pé gbogbo àwọn nǹkan báyẹn Do you know that those such ó ní things ìpìlẹ̀ ìwà mímọ́. is the beginning of holiness? Nígbà tí bàbá mi yé wà láyé. When Bababi was Bí bàbá still sọ̀rọ̀ wákàtí mẹ́ta orí ìkúnlẹ̀ la wà. when Baba is talking, we Kò sí bàbá lẹ tó bí òdìdí. nobody can stood up, Kó o jókòó lásán. sit down. O ò lè rọ̀ mọ́ nǹkan gan. You cannot. Bí ìdẹ̀mọ̀ bí tó kún yẹn sí wá everybody á dẹ̀ kúnlẹ̀ bẹ́ẹ̀. And everyone we stood on the ground. Ìwà mímọ́ ni. Holiness. Tó o bá ní ìwà mímọ́, ó bọ̀wọ̀ fún àṣẹ Ọlọ́run. If you have holiness, you obey the authority of God. Tó o bá ti ní ìwà mímọ́, If you have holiness, ó respect àwọn wòlíì. you will respect the prophet. Ó respect àwọn pásítọ̀ tó bú yẹ. You will respect the pastor you abuse. Bẹ́ẹ̀ni, ìwà mímọ́ ni. Holiness. Ìwà mímọ́ ló sọnù. Holiness, Kì í Lord. ṣe pàdúrà ọgbà. Not because the prayer didn't answer. Nítorí pé bẹ́ẹ̀ a lè rí ojú Ọlọ́run láìsí ìwà mímọ́. We cannot see the face of God without Ta ló holiness. fẹ́ fi àmì sí àdúrà wa gbà tí ò bá sí ìwà mímọ́? Who want to say amen to our Ó ní prayer? ẹ jẹ́ mímọ́. Say, be holy Níta ní sì jẹ́ mímọ́. as I am Ó sì jẹ́ holy. mímọ́. Àbí gbọ́ bá ní ajẹ́ mọ́ bó sì jẹ́ mọ́ bó la ṣe á fẹ́ ṣe báyìí nísìnyí. Say, be holy as I'm holy. Kò dẹ̀ sọ́nà míì tá a lè gbé gbà. And there's no other way. Á jẹ́ mímọ́ náà ni. We must be holy. Tá a bá fẹ́ rí ìfẹ́ rẹ̀, If you want to see, tá a bá fẹ́ rà àánú rẹ̀, if you want to see His ẹ mercy, já wọnú ìwé Hébérù. let's check Hebrew. Hebrew 12:14 kí ló wí? Hebrew 12:14. Hebrew 12:14. ẹ máa lépa àlàáfíà Máa gbọ́ ẹ máa lépa àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo pẹ̀lú ènìyàn gbogbo. àti ìwà mímọ́. Àdìkéde. With holiness. Follow peace with all men with holiness. Àdìkéde. àti ìwà mímọ́. Àti ìwà mímọ́. Yes. ní àìsí èyí Láìsí èyí, kò sí ẹni tí yóò rí o Ọlọ́run. ò lè rí Ọlọ́run. Without this, you cannot see God. Àdúrà rí ò lè rọ́ Ọlọ́run. Your prayer cannot see Àbọ̀ God. ò mọ̀ pé àdúrà yẹn Don't you know that ìwọ your prayer- gangan làdúrà. you are the, Àdúrà tó gbà yẹn ìwọ gangan ni. you are the prayer you are praying. So tó o bá ti ní ìwà mímọ́, If you have no holiness, àdúrà rí ò lè rí your Ọlọ́run. prayer cannot see God. Ìyẹn ni pé ò lè rí Ọlọ́run. That means you cannot see God. Ó dáa náà ní ìsìn. Ọlọ́run ní fi ìdáhùn àdúrà hàn. We know that God is the one answering prayer. Ó dẹ̀dẹ̀ tí o bá ti ní ìwà mímọ́ ò lè rí un. And say, is someone without holiness Bó o làdúrà wá sí wá fẹ́ rí. see Him? How will our prayer see Him? Lónìí, Today, ẹ jẹ́ ká kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀. let's put aside sin, forsake sin totally. Ó ní ẹ jẹ́ á wá àlàáfíà. Let's seek peace. Kò sí ẹnìkan tó bá ń wá àlàáfíà láyé. No one that's seeking peace in this Tó earth lè jẹ́ lẹ́ṣẹ̀. that can become a sinner. I'm telling you. That's the fact. Kọ́ ọmọ wá àlàáfíà àwọn ènìyàn. For you to be listen. seeking peace of people. Ohun tó wá kù ni ìwà mímọ́. Another thing is Kí ìwọ holiness. gẹ́gẹ́ wá ní ìwà mímọ́. For you to be holy. Tó tó bẹ̀ ká, tó tó ká. ẹ máa lépa àlàáfíà Ẹ máa lépa àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo pẹ̀lú ènìyàn gbogbo àti ìwà mímọ́. àti ìwà mímọ́. ní àìsí èyí
láìsí èyí kò sí ẹni tí yóò rí ò lè Olúwa. wu Ọlọ́run. Ìwà mímọ́ Holiness òun ló lè mú wa wu Ọlọ́run. is what can make us to please God. So orébi tí mò ń sọ̀rọ̀ yìí I'm the one talking to mi you. ò lè wu Ọlọ́run láìsí ìwà mímọ́. I cannot please God without holiness. So mo gbọ́dọ̀ tètè ṣọ́ra báyìí kí n wu ni I must be careful now for me to please Him, kí lè rí. that I may see Him. Bó o bá tiẹ̀ wá fi àánú àwọn wòlíì rí nínú ayé If you use the message of prophet to see Him, àti rí lọ́run ńkọ́, what about in heaven? ó sì bẹ̀rù tọ̀run, Why can't you fear the one in heaven? ó sì bẹ̀rù ọjọ́ ìràpadà, Why can't you fear the day of redemption? ó sì bẹ̀rù ọjọ́ tí gbogbo ó fò dáàdọ̀ pàdé Jésù. Why can't you remember the day we are going to be raptured and meet Jesus? Ó mọ̀ pé ìwà mímọ́ ló lè gbé agòkè. Don't you know that it's only holiness that can make us to go and meet? Ìwà mímọ́ láàfin ní ìyẹ́ tá a fi fò. It is holiness will give us a feather to rapture with Ìwà Jesus. mímọ́ ni yóò jẹ́ ìyẹ́ ìfò wa lọ́jọ́ náà. It is holiness will be the feather for us on Ó that ní day. láìsí ìwà mímọ́ àléwu, Say without that we cannot please Him. láìsí ìwà mímọ́ Without holiness ó láàléwu. cannot please Ó Him. ní ẹjẹ́ mímọ́ bàbá mi lọ́run sì jẹ́ mímọ́, Be holy as my Father is holy, tèmi náà sì jẹ́ mímọ́. as I am holy. Jésù ló wí bẹ́ẹ̀ kì í ṣe mi ò torí mi dé ìṣẹ́ ni Christ mọ́. is the one saying. Jésù ló ní ajẹ́ mímọ́ o. Jesus Christ said we should be holy. Ẹjẹ́ wa máa lé ìwà mímọ́ báyìí. We should be pursuing holiness. Bẹ́ẹ̀ ni àwa aládùúgbò gbà, And we say prayer is not being answered. ìwà mímọ́ ló sọnù. It is that holiness being Àwa lost. aládùúgbò gbà, We are saying prayer. ìwà mímọ́ sọnù. The prayer. Aládùúgbò ò gbà. We say prayer. Not answered. Àdúrà wo ló fẹ́ gbà What our brother wants to láìsí answer ìwà mímọ́? without holiness? Bẹ́ẹ̀ ni nígbà tí ìyàwó pásítọ̀ tó bá kí báyìí tó kúnlẹ̀ wọ̀ tó kúnlẹ̀ tó ṣe wẹ̀ àwọn èèyàn máa wò pé kí ni kò lè lè rí kan bàbá àwọn wọn báyìí ẹ̀ tí ì máa ń kankan. We saying that when the pastor was the greeting father, saying Nítorí pé ọmọ mi tó ti jáde ni. he know where it come from. Ẹ̀kọ́ ni ẹ̀kọ́. It's a training. Níjọ́ kan mo lọ sí ilé ẹ̀kọ́ àwọn agbẹ̀bí ní Went to ní midwife Ẹdẹ in Ede. mo sì ń wọlé So enter wọn ní baba lára àwọn tó kúnlẹ̀ sí ẹnu ọ̀nà people that lay wọ́n sì down kúnlẹ̀ tí mo fi ń wọnú ilé lọ́wọ́ tó kúnlẹ̀ tí mo fi ń jáde mo wá wọ ọmọdé ń dé. and lay down. The way I'm coming, he is going in, and the way I'm coming out, they still lay down. Bẹ́ẹ̀ náà làwọn evangelist náà the same thing. Also, the evangelist. Àwọn kan ti hàn rí mi lọ́jà ìjọ kan mo ń kọjá níbi ọjà Ẹdẹ mọ́tí mo bọ́ níbi báyìí mo bọ́ lẹ́bàá náà kúnlẹ̀ wọ ọmọdé Jésù Some of ṣàánú them mi o. lay down. When they see me, Ara ẹ̀kọ́ ìwà mímọ́. that's a part of teaching of the holiness. Ọ̀dọ́ kì í ṣe ìwà mímọ́ gan o. That's not Ó holiness. jẹ́ ara ẹ̀kọ́ rẹ̀. It's part of the teachings of holiness. Torí ẹ tí o bá wà submissive kò lè débi yẹn. If someone that is not being submissive cannot get there. Ẹ tí o bá wà submissive kò lè lé níwà mímọ́. If someone that's not being submissive can never be holy. Ara tracy ṣe ènìyàn. It's one of the Mi sọ pé má kúnlẹ̀ níwà mímọ́ o ṣùgbọ́n ara tracy ṣe ènìyàn tẹ́ fi mọ̀ pé eléyìí ọmọ Ọlọ́run ni. It's one of the traces that we may perceive that this one is children of Ọ̀pọ̀lọpọ̀ God. àbẹ̀rù fún àwọn ìránṣẹ́ Ọlọ́run mọ́. Many we did not give honor or fear the minister of God again. Can lambast man of God as you want. A lè sọ̀rọ̀ bó ti wù wá sí ìrántí Ọlọ́run. The lambast man of God. Ọ̀rọ̀ kò bá kò gbé sí Wọ́n á ìrántí kàn Ọlọ́run. sọ̀rọ̀ gbàgà. You just say They don't even bloody care. wọn kà dédé sọ̀rọ̀ sí ìrántí Ọlọ́run. Mo sọ fẹ́ nìkan jọ kan mo ní ṣe ìjọ tí Sọ́ọ̀lù ṣáà ìgbọràn ló kú ni. The day the Saul that disobeyed God, is that the day he died? Ṣé ìjọ tí Sọ́ọ̀lù tó ṣe ìgbọràn sórí adé ọ̀run sórí tẹ́ ló kú. The day Saul, King Saul disobeyed God, is that the day he died? Bẹ́ẹ̀ni ẹlòmíì ó ti kú Someone has already died. ọkàn rìn kiri ni. He's just moving about. Ọ̀pọ̀lọpọ̀ tó búra sí Ọlọ́run ti kú. So many that abuse means of God, they have Wọ́n kàn already rìn kiri ayé died. ni. It's a dead person. They are just walking Wọ́n about. kàn rìn kiri ni. Just walking about. Nítorí pé kò yé wọn. They did not. Wọn ò mọ̀ para ìwà mímọ́ ni kí wọ́n bọ̀wọ̀ fún àṣẹ Ọlọ́run àti orí ìpè. They don't understand that it's the ordinance of God for you to honor a minister of God. Pásítọ̀ ayé àkóyó mo béèrè lónìí mo ní bàbá ń kọ́ wọ́n ní bàbá mọ̀ tí 98 mo ní ẹ̀.
98 years mo wá rògbà náà wípé òótọ́ mọ̀ ni nígbà tí a máa ń sọ yìí gan àwa gan bẹ́ẹ̀ ni almost 40 years ago mọ̀ ni tá a bá wá ro 40 years mọ́ èyí bàbá yẹn ń gbà yẹn at least bàbá yẹn ó ti máa tó 60 gbà náà. We add. So sẹ́ bí 100 náà ni ọmọ fẹ́ pé yẹn. Yes, it's why you be 100 now. Lórúkọ Jésù. The name of Jesus. Ìpinnu Ọlọ́run ó ṣẹ lórí ayé rẹ̀. Amen. Bí táwọn dùn sí lálẹ́ yìí ni. That's where we're going to stop tonight. Ìwà mímọ́ sọnù. Holiness lost. Àwa aládùúgbò àwùgbà. Saying prayer has not been answered. Kì í sórí pẹpẹ nìkan lẹsẹ ti pọ̀ jù. Not only altar. Ẹ̀ṣẹ̀ ìjọgán ló ta sórí pẹpẹ. It is the sin of the church that not stain the altar. Àwọn ìjọ ló wó àwọn ìránṣẹ́ Ọlọ́run lulẹ̀. They are the member. As you treat your servant of God, bẹ́ẹ̀ náà ni ó ṣe rí. Bó ṣe hùwà sí ìránṣẹ́ Ọlọ́run rẹ bẹ́ẹ̀ ló ti máa rí. Bẹ́ẹ̀ bá tẹ́ bá treat ìránṣẹ́ Ọlọ́run dáadáa yóò sì dára. If you treat your minister of God, it will be better. Àwọn kan wà tó jẹ́ pé ìwà àtijọ́ ò tí kú lọ́wọ́ wọn o. There are people that the old character is still in them. A gbọ́dọ̀ lọ tún deliverance. We must go and deliverance. A gbọ́dọ̀ lọ tún deliverance. We must go and do deliverance. Mo sọ fúnra mi lónìí mo lólúwa. I talk to myself, Lord. Mo ní láti go through àwọn rigorous deliverance lẹ́nu tó bẹ́tà I yìí. must go through deliverance. This rigorous deliverance. ìtúsílẹ̀ tó lágbára. Tó lágbára gidi gan. Tèmi gan mọ̀ pé mo nílò rẹ̀. That I need it. Sẹ́ni gbogbo táìmù Ọlọ́run fi fún aláǹfààní àwa ìránṣẹ́ Ọlọ́run láti gbàdúrà ni. We minister of God give us time to pray. Ìsáàkó tó ọmọ wọlé olékiri tó ọmọ tọrọ ráìsì ìwà tó ọmọ tọrọ gbogbo èkì. Not the time for you to be begging one plate. Àkó tájọ gbàdúrà. Time for that we are going to Torí pray. nígbà tí iṣẹ́ bá bẹ̀rẹ̀ padà. At the time the work start together. Yóò lágbára o. It's going to be put off. Ìsọjí ìgbà ìkẹyìn ti dé o. The enter revival start. Yóò ti dé o. It's already start. Èyàn gbọ́dọ̀ lè mọ̀ bí ó ṣiṣẹ́ òtítọ́. You must know how to say the truth. Torí àkókò ní ìsìn. Because now. Bẹ́ẹ̀ ni ìwàásù táwọn èèyàn fẹ́ gbọ́ òun kọ́ ló gbọ́dọ̀ wà báyìí. The type of message that people want to hear, you must not preach it again. Lẹ́yìn COVID-19 yìí. After COVID-19. Tí gbogbo ẹ̀ bá ti lọlẹ̀. After everything goes down. Jẹ́ sọ kinní kan fún. Let me tell you this. Ìwàásù wa gbọ́dọ̀ yí padà ní ìjọ. Our preaching must change totally. Ìjọ ò gbọ́dọ̀ fẹ́ràn ìwàásù wa mọ́. Church must not like our. Ìjọ gbọ́dọ̀ bá wa jà nítorí ìwàásù wa. The church must wage war because of our preaching. Ìjọ gbọ́dọ̀ gbógun tì á nítorí ìwàásù wa. The church must wage up because of our preaching. Torí ìwàásù ò gbọ́dọ̀ kúrò lórí ìjọba ọ̀run mọ́. Our preaching must not deviate from the kingdom and holiness. Àti ìṣe Ọlọ́run. And the will of God. Àti ìjádewó nínú ẹ̀ṣẹ̀. Coming out from the sin. A gbọ́dọ̀ wíjù yẹn lọ mọ́ báyìí. We must not say more than that. Òun gan lógun ayé tó ń jà wá o. He is the battle we are facing. Ológun ògùn tó ń jà ayé báyìí. He is the battle we are facing. Nítorí náà ìwọ ọmọ Ọlọ́run. Because of this children of God. Ọ̀nà rẹ. Your way. Jẹ́ kó tọ́ níwájú Ọlọ́run. Let it please God. Jẹ́ kó ọ̀nà wa tọ́ níwájú Ọlọ́run. Let it please God. Ẹjẹ́ kó ọ̀nà wa tọ́ níwájú Ọlọ́run. Ẹjẹ́ pinnu lọ́dọ̀ Ọlọ́run nínú ṣé bó ló sá dá wa. Let determine he is the one that created us. Wọ́n á gbọ́dọ̀ ṣègbè. We must not be. Ọlọ́run ṣe wàhálà jù lórí ènìyàn jù kó kíkó ó ṣègbè nínú ẹ̀ lọ. God has made a sacrifice for someone to just destroy. Ẹyọ ẹnìkan tó bá ṣègbè. Is someone that been good. Ẹkún ni ní lórí ìtẹ́ Olódùmarè. It's a cry in the kingdom of God. Kì í ṣe pé ní orí ìtẹ́ nínú ìgbẹ́ yẹn ń ṣègbè. Not that the heaven is rejoicing for someone to go to perdition. Ìdá ènìyàn. The creation of Ó man. ná Ọlọ́run láti sọ yí pé káwọn mìíràn wá kí wọ́n tó dàpọ̀ láti dá ènìyàn. Ó ní ẹ wá. Okay. Ẹ jẹ́ ká dá ènìyàn. Come, let's create man in our own image. Nígbà tó dáyé sópè yẹn ni. By the time he created heaven and earth, he didn't call anybody, no. Nígbà tó ṣe sópè lómi. By the time he created ṣùgbọ́n nígbà tí ó dá ènìyàn. But by the time he. La wá mọ̀ pé àwọn kan wà tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tó nílò ìrànlọ́wọ́ láti dá ènìyàn. Ó ní ẹ wá ẹ jẹ́ ká dá ènìyàn. Let's come together and create man. Ibẹ̀ láti mọ̀ pé Jésù àti ẹ̀mí mímọ́ ń bẹ. That we know that Jesus and Holy Spirit. Ó ní ẹ jẹ́ á dé ènìyàn láwòrán ara wa. Let's create man. Yóò dára fún wa o. A ó ṣe rere o. Ọlọ́run ó ṣe lórí wa o. Bá a ṣe ń lọ Olúwa yóò máa bá wa lọ. Ní gbogbo ọjọ́ Sunday. Every Sunday. A máa mú Bible study wa. We will be bringing Bible study to you. A máa sọ nípa ìwà mímọ́ fún gbogbo ìwọ tó bá fẹ́ máa pàdé wa. If you want to be joining us. Lágbára Ọlọ́run láti aago 6 sí aago 7 láàmú gorí afẹ́fẹ́. Yóò dára fún wa o. Gbogbo ọjọ́ ìsinmi. Akànfẹ́ mọ́ fi ṣe bí house fellowship fáwọn èèyàn. We want to be doing for us fellowship for. Bí ẹ pàápàá jùlọ àwọn ọmọ ìjọ yìí.
especially the member. yóò dára fún wa o. mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run gbogbo ẹ̀yọ́ ọmọ ọlọ́run tí àjọṣe ọjọ́ olúwa ti ọdún yìí Thank you for the ọ̀run sílẹ̀kùn àánú fún yín. ẹ̀yin tẹ́ ẹ sì ti fi ọ̀rẹ́ yín ránṣẹ́ sí wa àti gbàdúrà fún yín o. pray for you. àti gbàdúrà fún yín ẹ̀yin tẹ́ ẹ̀ṣẹ̀ ń gorí kiri ní ìsìnkú yín láti gbàdúrà fún Those of you that just fún ẹ̀yin come tẹ́ in, fún wa lọ́rẹ̀ fún we have to ọjọ́ pray olúwa for you. yóò dára fún yín o ṣẹ̀dá yóò gbàgbára ẹ ó sì bá àánú pàdé ọlọ́run àṣẹ àti májẹ̀mú mo fi àwọn èèyàn wọ̀nyí lé ìwọ ọlọ́run lọ́wọ́ àtèmi àtẹ̀yìn a ò ní pàdánù ọjọ́ náà ọjọ́ ológo ọjọ́ ẹ̀rù lórúkọ Jésù àní dàwátì agbára ìwà mímọ́ Olúwa fi fún wa lónìí májẹ̀mú ìwà mímọ́ Olúwa bá wa dá lónìí gbogbo ìṣe wa níwájú ọlọ́run lórúkọ Jésù ẹ̀mí mímọ́ ó yá ràn wá lọ́wọ́ láti tí ọlọ́run Olúwa ràn wá lọ́wọ́ láti tí ọlọ́run Olúwa ràn wá lọ́wọ́ ká lè máa yìn ọ́ ká lè máa gbé ọ̀gá alówódó a máa bá wa lọ yóò sì dára fún wa jẹ́ kí orí ọ̀fẹ́ bàbá tọ́mọ tẹ̀mí mímọ́ kó wọnú ẹ̀mí wa lọ Jésù Olúwa wa hallelujah alábí ò ní ṣe lórí rẹ. adẹ́ládúrà ò gbà ẹ̀ṣẹ̀ ti pọ̀ jù lórí pẹpẹ ẹ̀yìn la ṣe lẹ́kùn fèsù ó sọnù ìwà mímọ́ sọnù ó sọnù adẹ́ládúrà ò gbà aṣojú Olúwa ẹ̀ṣẹ̀ ti pọ̀ jù lórí àtúwọ̀nà ẹ̀yìn la ṣe lẹ́kùn fèsù ẹ jẹ́ ká tún ọ̀nà wa ṣe. ẹ ò lè bo orúkọ Jésù jẹ́ láéláé láyéláyé ìhùwàsí yín mélòó mi kọsẹ̀ ọ̀pọ̀ aṣojú Olúwa ẹ tètè kíyè sára gbogbo kìsẹ́nì pátá láṣojú Olúwa ẹni tá ń forúkọ Jésù ẹni agbójú òkunlé tí ò jẹ́ ní agbá a ò lè fọkàn tán ọpọlọ abomilámù tẹ́lẹ̀ rẹ́gùn ṣe fẹ́ dolúwa ni ẹ̀ ń gbàṣẹ Olúwa ṣe lórí ẹran tí ó dá ọgbọ́n ó jọ ọgbọ́n lọ o ẹ tètè ṣàtúnṣe o kò sẹ́ni tó lè wá mi rán sọ́nù ẹ̀ràn tí adẹ́ládúrà ò gbà ọlọ́run wá síbẹ̀ ẹ̀ṣẹ̀ sì pọ̀ àwa ni bí ayé wa wò ká wò wá lẹ́yà ọlọ́run ṣú bẹ̀ bí ìka ìwà mímọ́ sọ́nù ìwà mímọ́ sọ́nù ládẹ́ládúrà ò gbà ó sọnù nínú ìjọ ẹ̀ṣẹ̀ sì pọ̀ ó sọnù láàrin ọ̀pọ̀ pẹ̀lú èèyàn lẹ́ṣẹ̀ lẹ́kùn ẹ̀jẹ̀ àṣàtúnṣe kò tó pẹ́ kó tó pẹ́. ìfẹ́ ìkọ̀kọ̀ ń gbé lékè sí nílé Olúwa àwọn kẹrẹ bá ìjọ a ò lẹ́mí ìdáríjì ojoojúmọ́ là ń ka bàbá wa tí ń bẹ lọ́rìn tó yàn nínú òdì yíyàn látún ti ń ké porúkọ Olúwa báwo làdúrà ṣe fẹ́ gbà ó tọ́jú sí Olúwa ń bẹ bí ìtàtijọ́ ó sì níbi irúdù àwa la ò sí bàbá ẹ jẹ́ sí ìtàtijọ́ ìwà mímọ́ sọnù ẹ jẹ́ ká ṣàkíyèsí adẹ́ládúrà ò gbà ẹ̀ṣẹ̀ ti pọ̀.